Hello, hello, hello. Welcome on board. Thank you so much for joining us. Ní ìsinsìnyí, a máa bẹ̀rẹ̀ program wa in the next few minutes. Thank you so much for joining us. Um, uh, Brother wa tí wọ́n máa join wa will be joining us very soon, roughly in the next 1 minute. I'm trying to get him on board. So discussion today, discussion wa ní òní is going to be on variety of issues, from the issue of the Àmọ̀tẹ́kùn to the issue of Southwest. So we are definitely going to start because mi ò fẹ́ jẹ́ pé mi nìkan ni màá máa sọ̀rọ̀ ní òní. Mo fẹ́ jẹ́ pé brother wa kí wọ́n join wa, and I know he's about to join us too. So. Okay, welcome on board. I'll just start the other program that is running so that we can start immediately. Good morning, no problem. Can you see my face? My face clear enough? Is my face clear enough? Your face is clear. Go ahead, sir. Okay, I just want to be sure. Yeah. We are live now. People are watching us. Please tell us your name, and let's start with the discussion on Àmọ̀tẹ́kùn. Oh yeah. Thank you very much, my brother. Welcome again, everybody. Ẹ káàbọ̀ sí orí ètò náà o. Ní agbára Ọlọ́run, Olúwa mú wa dé ilẹ̀ ìlérí. Well, as usual, my name is Fatai Ogunribido. Orúkọ mi ò tí ì yàtọ̀ rárá sí bí ìyá àti àwa ṣe sọ mí. Ní agbára Ọlọ́run, a tún ní ká tún tẹ̀síwájú lónìí gẹ́gẹ́ bí my darling brother bó ṣe bá yín sọ ní ìjẹta ńgbà tá a sọ̀rọ̀ wípé ọjọ́ Sátidé ẹ tún pàdé wa. Àwa náà rèé lágbára Ọlọ́run, ẹ máa rí wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà náà ni, àwa náà á dẹ̀ máa rí yín bá. Ẹ ṣé gan ni. Èmi ò gbọ́ yín torí no voice. Okay. Yes. Mo ti gbọ́ yín There's sí some issues to share. There's some issue. Okay, good. There's some issue to share in the last 24 hours. Tí mo fẹ́ kí make a comment lé lórí. One of such issue is the ongoing discussion nípa Governor Nasarawa came on board, ó lọ rí president, ó ní pé àwọn Boko Haram ti dé ọ̀dọ̀ òun, pé wọ́n ti di wàhálà sí òun lọ́rùn, òun dẹ̀ need the help president. Now gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ó ti ń súnmọ́ Southwest, Boko Haram ti ń súnmọ́lé. Kí ni thought yín lórí ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ Boko Haram? Ṣé Boko Haram gan ti wà ní Southwest báyìí, from your own perception and from what you know presently? Well, ẹ ṣé gan ni. Ṣé rí Yorùbá ní òwe kan, ẹ má ní wọn pa òwe o, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ẹ̀gbọ́n mi àtẹ̀yin àbúrò mi àti gbogbo àwa tí à ń gbọ́ ètò yìí. Wọ́n ní tí iná bá jó ni, tó bá jó ọmọ kó tó bá jó ẹlòmíràn, kó tẹ̀ dífùn tó tẹ̀ jẹ́ pé tí iná bá jó ni, tó bá jó ọmọ ẹni, tara ni là ń kọ́kọ́ gbọ̀n. Ìgbọ̀n la máa ráyè láti gbọ̀n tẹlòmíì. Ìdí ọ̀rọ̀ mi ni wípé lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, Southwest
the Yoruba nation la gbọ́dọ̀ máa jàdùn nísìnyí. Ìdí ẹ̀ ni wípé I'm nationalistic by nature. Tẹ́nìkan bá lóun nífẹ̀ẹ́ Nàìjíríà, kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́ Nàìjíríà tó èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n ní iná ti wá jóde orí kókó nísìnyí. Téèyàn bá mọ ibi tó ń lọ, á mọ ibi tó ti ń bọ̀. Ìdí èyí mo ṣe ń sọ wípé ẹ jẹ́ ká ju ara wa ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ security èní kọ́ ló ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ọwọ́ tá a dẹ̀ wá ń sìn, a ní láti fi ọkàn dọ́gba láti mọ̀ wípé tí a bá mọ ibi tá à ń lọ, ó yẹ ká mọ ibi tá a ti ń bọ̀. Mo sọ eléyìí, ìdí ẹ̀ ni wípé ẹni tó lọ pariwo láti Nasarawa fún ààrẹ orílẹ̀-èdè, ṣé lílọ tó lọ, ṣé ó rí ààrẹ gangan dájúdájú pé ààrẹ lòun bá sọ̀rọ̀? Ọ̀rọ̀ pọ̀ nítorí pé àwọn nǹkan tí ó wà ní ọ̀rọ̀ security wa ní ilẹ̀ Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, àwọn nǹkan tó kí gidi ni, nǹkan ńlá gidi ni tó jẹ́ wípé à ń fi ọwọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mú. Ẹni tó lọ rí ààrẹ, ṣé ó sọ wípé ààrẹ gangan lòun rí bá sọ̀rọ̀? Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kó nílé kó sọ fún toko, káwọn ará àkókò sọ fún nílé, ọmọdé kó sọ fágbà, àgbà kó sọ fún ọmọdé, obìnrin kó sọ fún ọkùnrin, kí ọkùnrin kó jà sọ fún obìnrin. Ewu wà ní oko lóńgẹ́ fúnra ewu ni. Ọwọ́ tá a wà lọ́wọ́lọ́wọ́ ń sìn, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílùú Nàìjíríà, pàtàkì gẹ́gẹ́ bí nǹkan tó rí lè jẹ èmi ní ọkàn ní ilẹ̀ Yorùbá, ó kọjá ìlú Nàìjíríà o. Ẹni tó bá ń foyí ọkàn bá bẹ́ẹ̀ tó ṣe ń lọ internationally, á rí wípé àwọn tó yí wa ká tó fẹ́ sọ wá di ẹrú pátápátá yìí kò kí ń ṣe àwọn Fúlàní nìkan o. Àwọn ará ìlú òyìnbó, àwọn Faransé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ló wà ní ìdí ẹ̀ o. Tí a bá fi yèdénú ká mọ ibi tá a ti ń bọ̀, ká ẹ̀rọ pé tá a máa dojúkọ, kó má dà ẹ̀bẹ̀ ni pé a fi ẹ̀tẹ̀ sílẹ̀ à ń pa làpálàpá. Nítorí pé tá a bá wo òkè wa ní ìlú Nàìjíríà, ká sọ pé pé ìwé ká lè máa fi Nàìjíríà pé ní ọwọ́ ọ̀tún a rí Cameroon, ní ọwọ́ òsì a rí Republic of Benin, ní òkè lọ́hùn a rí Niger Republic, a dẹ̀ rí Chad tó fẹ̀gbẹ́ tì í, bẹ́ẹ̀ la dẹ̀ rí Mali. So tá a bá wo gbogbo àwọn nǹkan yìí, àwọn ìlú tá a dárúkọ yìí, francophone nations ni wọ́n. Kì í ṣe èní ni àwọn Cameroonians náà ti máa halẹ̀ mọ́ Yorùbá, wọ́n dẹ̀ ti halẹ̀ mọ́ ìlú Nàìjíríà. Wọ́n pa àwọn kan ní gendarmens. Àwọn gendarmens yìí, àwọn ni ọlọ́pàá orí ilẹ̀ ní ìlú Cameroon. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbàdán tí ń wá Nàìjíríà níjà, tán máa lọ sí orí omi tó á lọ mú àwọn ọlọ́pàá Nàìjíríà táwọn yìnbọn pa wọ́n. Ìgbà míì wọ́n á cross wá sí eastern part of Nigeria, wọ́n á kó àwọn ọmọ wa, wọ́n á kó wọn lẹ́rú lọ, wọ́n lọ fìyà jẹ wọ́n. Ìgbà kan wà tó tẹ̀ jẹ́ pé àwọn ọ̀tajà ní ẹnubodè, wọ́n bẹ̀rẹ̀ sí fi ìbọn lé wọn káàkiri, wọ́n arrest wọn. Àwọn Cameroon kan ló ń ṣiṣẹ́ yìí. Àwọn Faransé tó jẹ́ pé wọ́n ní ìtẹ́lọ́rùn, àgbàlọ́wọ́ mẹ́rin dẹ̀ ni wọ́n, baálẹ̀ jòǹtóló. Wọ́n fẹ́ gbìyànjú láti halẹ̀ mọ́ wa nítorí pé wọ́n mọ̀ pé ilẹ̀ Nàìjíríà jẹ́ ìlú kan tó kún fún wàrà àti oyin. Pàtàkì jùlọ wọ́n mọ̀ pé àwọn ẹ̀mí tó ń dún ní ìlú Nàìjíríà lónìí, àwọn ẹ̀mí tó ti ń dún nínú Nàìjíríà ní nǹkan tó ń pè ní pé at the heartbeat of Nigeria nation, Yorùbá nation ni. So wọ́n dẹ̀ ti rí wípé ọ̀lọ́wọ́ ni wọ́n lè gbà láti mú ilẹ̀ tó lọ́ràá àtòyìn yìí
láti gbà mú wa lọ́wọ́. Àwọn tí wàá rí ń sìn wípé lẹ́yìn ìgbà tí lóòótọ́ ó ti bẹ̀rẹ̀ tipẹ́, ìfọ̀láyé Jonathan ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ náà gbé tó fẹ́ fìyà jẹ Nàìjíríà tí Jonathan bínú gbà yẹn wípé tó bá lè gbé àwọn ìgbésẹ̀ tó fẹ́ gbé gbà yẹn, àwọn investment prospect tán ní nílùú Nàìjíríà òun máa cancel ẹ̀, òun ò ní jẹ́ kan ni mọ́. Wípé wọ́n fẹ́ wá re-establish yìí Pójíò gẹ́gẹ́ bó ti wà ní Kaduna ní láyé ìgbà yẹn. Yóò dájọ́ sọ fún yín pé tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀ láti ṣe mí ìrántí kan tó fẹ́ ṣe ń gbà náà mọ̀ pé òun ò ní jẹ́ kí factory yẹn kó take off mọ́. Wọ́n tẹ ọwọ́ ọmọ wọn tẹ bọ̀ aṣọ. Wọ́n dẹ̀ ti ń fi ẹ̀gbin lọ ìlú Nàìjíríà tipẹ́. Ṣùgbọ́n ẹsẹ̀ kan ilé ẹsẹ̀ kan òdì náà torí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń rù nígbà yẹn wọn allow wọn láti ṣe. Ṣùgbọ́n ní abẹ́lẹ̀ ńkọ́ tá bá wo àtẹ̀yìnwá àwọn Fúlàní ti wà gẹ́gẹ́ bí alákòóso ìlú Nàìjíríà tipẹ́tipẹ́. Ìyẹn ni pé tá bá wo ẹ̀yìn gan Nàìjíríà nation gan kò exist rí. Wọ́n fùlù wọ́n mú gẹ́gẹ́ bí wọ́n ṣe máa fojú ọ̀dẹ̀ wò wá pé dúdú ògbọ́n. Wọ́n wá gbìyànjú láti máa fi ẹ̀gbin yẹn lọ̀ wá wípé àwọn á máa wo ìgbésẹ̀ tó máa gbé tó bá fi ẹ̀gbin lọ̀ wọ́n. Nígbà tó ń bá kúkú lè sọ̀rọ̀ tó lè dáhùn, ìyẹn mi pé ọ̀dẹ̀ ni wọ́n. Ọ̀dẹ̀ tó dẹ̀ jẹ́ ẹ jẹ́ ká kúkú fi ẹ̀gbin yẹn ká máa fi lọ̀ wọ́n sí. Ìdí èyí ló fi jẹ́ pé gbogbo àsìkò tí wọ́n ti ń gbìyànjú láti fi ìlú àwọn tó wà lókè wa yẹn tá à ń pè ní Niger Republic láti máa impose wọn lé wa lórí ó ti pẹ́. Tá a bá wo history Abacha gan kì í ṣọmọ Nàìjíríà, Buhari kì í ṣọmọ Nàìjíríà. So àwọn wọ̀nyí non-conscript àwọn Niger soldiers don conscript wọn lé wa lórí. So àwọn underground scheme ní gbogbo àwọn wọ̀nyí fi jẹ́ top level soldiers Nàìjíríà, wọ́n wá fi wọ́n ṣe olórí wa. Ìdí èyí ló fi jẹ́ pé ní èní ìbọ̀dẹ̀ tó wà ńlẹ̀ ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, àwa la fura pápá ní ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa tó dẹ̀ ń kó wa jẹ gẹ́gẹ́ bí ọmọlúàbí tí wọ́n jẹ́, pàtàkì jùlọ ẹni tó yẹ kó mọ̀ jù láàrin gbogbo àwọn bàbá wa yìí òun ni bàbá wa Ọbásanjọ́. Bàbá wa Ọbásanjọ́ yìí dẹ̀ rèé nítorí pé ó máa ń ṣe àwọn àlàyé kan pápá nígbà tó wá sí ìlú yìí nígbà tó wà níjọba. Mo rántí pé Ben Television wọ́n fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú wọn wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bàbá tí ẹ ṣe bẹ́ẹ̀ láti ẹ̀ ti sọ pé tẹ̀ ń sọ ilẹ̀ Yorùbá kẹtẹ̀ máa fi sínú ètò wípé kó dáa fún. Ó dẹ̀ sọ ní ẹ̀yin èèyàn mi ní bínú ni kò rí bẹ́ẹ̀. Ṣé rí ilẹ̀ Yorùbá tẹ̀ ń sọ yìí ọmọ Yorùbá lòun, ṣùgbọ́n nígbà tí wọ́n lọ jagun tán ṣe gbogbo wàhálà ogun jíjà, àwọn tó ń tẹ̀bọ̀wé láàrin ara wọn gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ aṣíwájú ogun gbà yẹn wípé a gbọ́dọ̀ jẹ́ kí ìlú Nàìjíríà kó bàjẹ́. Pé nítorí ìdí èyí nígbà tí kì í ṣe pé Nàìjíríà ló fi òun sí ìjọba àbí kì í ṣe ilẹ̀ Yorùbá ló fi òun sí ìjọba, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá kí gbogbo wa ká lè gbérí papọ̀. Ó máa ń sọ, ṣùgbọ́n àwọn tí bàbá yìí ń bá sọ̀rọ̀ yìí ṣé bí ìwà ọmọlúàbí tí Ọbásanjọ́ ń wù ṣé ò ní àwọn tó kù ń wù, ṣé ò ní Babangida ń wù, ṣé ò ní Abdulsalam ń wù, ṣé ò ní Danjuma ṣé ó ń wù, ṣé ò ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàmáì àwọn tó jẹ́ bí ọlọ́ military top level ní north ṣé inú kan tí Ọbásanjọ́ fi bá wọn lò ṣé òun làwọn náà fi bá wọn lò. So ìdí èyí tá a bá wá wò ó ìyà yìí ti bẹ̀rẹ̀ fún wa tipẹ́tipẹ́ ní ìlú Nàìjíríà, ìyà yìí dẹ̀ ti wà tipẹ́tipẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá. Ìyẹn ló ṣe wá jẹ́ pé ń sìn iná ti jóde orí kókó, ṣùgbọ́n ní agbára àṣẹ Ọlọ́run ọkọ̀ Yorùbá ò ní dànù o, nítorí pé ẹnìkan ò gbé ilẹ̀ Yorùbá kó ṣẹ́gun ilẹ̀ Yorùbá rí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ wọ́n ń sìn báyé sọ̀rọ̀ ń sìn yìí wọ́n tí náà bá jó ọmọ ẹni tàrí là ń kọ́kọ́ gbọ̀n dànù. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ kóra wa jọ lọ́wọ́lọ́wọ́ sì ká wà nínú ìṣọ̀kan, nítorí pé agitation àwa tá a tẹ̀ wọ́n ń di ọ̀rọ̀ yìí pé a fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró, tá a mọ iyì ilẹ̀ Yorùbá tá a dẹ̀ mọ̀ wípé ilẹ̀ Yorùbá yìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó ń bẹ̀rù pé tí ilẹ̀ Yorùbá dìde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ó máa da gbogbo dúdú gbogbo àgbáyé pátápátá papọ̀ sí abẹ́ umbrella àti abẹ́ United countries kan. Ìdí èyí ló fi jẹ́ wípé ìbẹ̀rù yìí
wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ò fẹ́ kó di gẹ́gẹ́ bí orílẹ̀-èdè torí pé ẹ̀rù ń bà wọ́n torí àwa ní ògo ilẹ̀ aláwọ̀ dúdú wọ́n dẹ̀ mọ̀ pé ògo yìí tí a bá gbìyànjú láti fún wọn ní òmìnira gbogbo ìlú Áfíríkà pátápátá ta ló fẹ́ wá sí ìlú òyìnbó àwa ò lè sọ pé kí ìlú Yorùbá kó dìde nítorí pé wọ́n máa kún gbogbo dúdú pátápátá wọ́n máa gbọ̀n ìyà sílẹ̀ fún wọn ìdí èyí la ṣe gbọ́dọ̀ yẹ pé tí wọ́n bá pèèyàn ní àbí fún ara á pa ìfun ẹ̀ mọ́ káwa fún ara káyọ̀ ní wípé tọ̀ a kì í ṣe gbẹ̀wé ṣe lẹ́tọ̀ fún wa pé ọmọlúàbí ni wá a dẹ̀ kàwé a ní ọpọlọ a dẹ̀ jáde ní gbogbo àgbáyé tí wọ́n bá sọ àwọn tó jáde jù sí ìta lẹ́yìn pé bóyá sọ̀rọ̀ nípa nígbà tó jọ àwọn Indians rí ní ayé ọjọ́ yẹn tó yẹ pé gbogbo àgbáyé náà fọ́nká ìlú Yorùbá ká má sọ ẹ má jẹ́ kí n tàn yín atọ́kùnrin àtọ́bìnrin tó wà lórí ètò yìí tá bá sọ̀rọ̀ Nàìjíríà lónìí ní tó wà pé diaspora lónìí tá náà pè ní diaspora àwa àti Igbo ni now and we are talking of about 70% of Yorubas and 30% of Igbos across the world ẹ wá wò ó nǹkan tá a jẹ́ ní gbogbo àgbáyé ṣé àwa yìí ni wọ́n ń fi ìyà jẹra wá di ẹrú ní abẹ́ Fúlàní tá a dẹ̀ wà yìí kì í ṣe pé a di ẹrú lábẹ́ Fúlàní àwọn tó gbé agbára fún Fúlàní àwọn náà mú wa sí bí ẹrú àwọn náà gbé agbára fún Fúlàní àwọn Europeans ni ṣùgbọ́n a lè pa sọ pé àwọn Europeans ń sìn á láti pẹ̀gẹ̀ sí pé Faransé náà wà nídìí gbogbo ọ̀rọ̀ yìí bó dẹ̀ ń sọ ní àárín àwọn èèyàn ẹ tẹ̀síwájú. ok kẹ́ tó continue pẹ̀lú ọ̀rọ̀ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó join wa and Mr. Fatai wà online nísìn seasoned journalist tẹ́ pé wọ́n gbé ní ìlú òkè bíi ní ìlú London tí ẹ ti ń wò wá Mr. Fatai àwọn èèyàn ní pé iná yẹn wọnú ojú yín tẹ́ bá lè shift system yín to the right hand side díẹ̀ so that iná tó ń hàn látojú window yín kò ní hàn in the meantime bẹ́ẹ̀ ṣe tẹ́ bá shift ẹ̀ sí ṣé left yín ló máa jẹ́ yẹn kẹ́ shift ẹ̀ sí left yín to the other side why tẹ́ shift ẹ wò perfect ẹ wò ó ti tán àwọn èèyàn lè rí yín dáadáa nísìnyí. ẹ̀yin ẹ má bínú o ṣó dancing. yes ẹ máa continue ọ̀rọ̀ yín. so èmi gan-an rí bẹ́ẹ̀ pé àmì hàn even pẹ̀lú mi pàápàá mo rí dáadáa dancing. So ṣé wàá rí gbogbo àlàyé tí mò ń ṣe òun ni wípé àwa kan wà tá a ti ń gbárùkù tí wípé a fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró nítorí pé wọ́n ní àrùn tó sọmọ fún 30 ọdún àrùn tó sọmọ fún 20 ọdún tí ò fọmọ lẹ̀ ọmọ gan láti máa ti ṣe ara ẹ wo nǹkan tí ojú ilẹ̀ Yorùbá ti ń rí bọ̀ tipẹ́tipẹ́ látẹ̀yìnwá ẹ wo 60 years of independence kí nìkan tá a rí kí la lè sọ pé a lè tọ́ka sí pàtó tó jẹ́ nǹkan ìtẹ̀síwájú tàbí tó jẹ́ nǹkan ìlọsíwájú fún wa ní ilẹ̀ Yorùbá lónìí ṣé títì la ní ni ṣé hospital la ní ni ṣé iná la ní tí tàbí ìrántá gbogbo àwọn engineers gbogbo àwọn tó jẹ́ pé wọ́n lọ land trade professionals nílẹ̀ Yorùbá lónìí wọ́n di ẹni tó mú gbó káàkiri pàtàkì jùlọ ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n kàwé tán kúrò ní ìlú Nàìjíríà ṣé bí àwa náà rèé ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti lọ dé ìlú òkèèrè àwọn ẹ lọ sí gbogbo hospital tó wà ní UK ẹ lọ sí gbogbo hospital tó wà ní America ẹ lọ sí Germany àwọn ọ̀dọ́ máa bá ń bẹ̀ àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ni àwọn ló ń gbogbo ìlú ìlàdùgẹ tí wọ́n develop àwọn ìlú yìí ẹ wá wo orísun tiwa bó ṣe gbẹ ẹ wo orísun wa wá bẹ̀rẹ̀ sí ní rùn ní ilẹ̀ Yorùbá nítorí kí àwọn kan fọwọ́ di ẹrú wọn fẹ́ ká gbérí wọn fẹ́ ká dìde gẹ́gẹ́ bí èèyàn aláàṣẹ Nàìjíríà inú wa dùn pé a jẹ́ Nigerians a fi Nàìjíríà yangàn káàkiri àgbáyé ṣùgbọ́n kí Nàìjíríà tó ṣẹlẹ̀ láti ní ilẹ̀ wa tó ń pè ní ilẹ̀ Yorùbá. We had our Yoruba nation prior to the existence of the so-called contraption tó ń pè ní Nàìjíríà lónìí. So tábàdà ṣòwò fún 60 ọdún àwọn òyìnbó dẹ̀ máa ń sọ wípé a fool at 40 is a fool forever.
Now Nigeria is a fool at 60. Ṣé bá a ṣe máa bá lọ nìyí? Níbo ni gbogbo àwọn ọ̀dọ́ wa fẹ́ rìn sí ní ọjọ́ iwájú? Àwọn ọmọ tá à ń bí ń sìn ṣán máa rí léwọ̀. Ẹ jẹ́ kí n sọ fún ẹ̀yin èèyàn wa, ewu ń bẹ ní oko lóńgẹ́. Lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ńlá ni. Ẹ jẹ́ ká mọ̀ wípé wọ́n ti ń sọ wá di aṣálẹ̀ nílẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ ká mọ̀ wípé wọ́n ń pe àwọn kan ní the Windrush ní ìlú yìí, nílùú òyìnbó yìí, ní UK. Nìkan bí ọdún bíi méjì kan sẹ́yìn, ọ̀rọ̀ kan jẹyọ. Wọ́n sọ fún àwọn Windrush yìí, àwọn this Windrush diasporans, àwọn ni àwọn tó jẹ́ wípé láti ayé ìgbà ẹrú wọ́n ti gúnlẹ̀ sí ìlú yìí. Wọ́n ti gún àsìbí tó jẹ́ pé wọ́n dálé mọ̀ mọ́, wọn lè lọ mọ́. Ara wọn ló jẹ́ pé wọ́n wà ní Jamaica, tó wà ní West Indies lónìí, tán lọ tẹ̀dó sílẹ̀ gẹ́gẹ́ bí ìlú. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà ní ìlú yìí, ìjọba ìlú yìí, wọ́n dédé ṣe òfin wípé àwọn tí wọ́n bá ní ìwé o kàn padà síbi tán ti wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ victim of this Windrush, wọn mọ̀ kò síbi tán lè lọ. Ibi náà dàgbà sí. Wọn ọ̀pọ̀lọpọ̀ Jamaica náà ti wá láyé ìgbà náà lọ́hùn. Ìmí tó wà bí 60 years, ìmí tó wà bí 80 years. Ìmí gbogbo ibi tó mọ̀ kò ju ìlú yìí lọ, kò yàn jáde rí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ̀kọ́ ló wà inclined kó fẹ́ jáde síta pé kó yá lọ gba passport. Ó wá ní pé òkè kán bẹ̀rẹ̀ tí wá fi àwọn àmì pé wọ́n ní ìwé ìgbélùú wọn. Ṣé irú ọ̀pọ̀lọpọ̀ wa táwọn lórí títí Nigerians mélòó ni wa ló lọ gba passport tàbí ló rántí pé káwọn lọ gba birth certificate? Wọ́n bí mi sí ìlú mi wọ́n bí mi sí náà. Ṣùgbọ́n ní ọdún méjì sẹ́yìn, àwọn people of over 60 years wọ́n wá ní kó bẹ̀rẹ̀ sí ní padà sí ìlú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló para wọn pé níbo làwọn fẹ́ yà sí. Ọ̀pọ̀lọpọ̀ náà mọ̀ pé ìlú yìí wọ́n yarí pé wọ́n gbọ́dọ̀ padà. Gbogbo àgbáyé wá bẹ̀rẹ̀ sí dá sí pé ìgbà tó wà ní pé dúdú fẹ́ bẹ̀rẹ̀ sí fa wàhálà wípé níbo ni kán ní ibi tó bí wọn sí. Ibẹ̀ nìkan náà mọ̀. Wọn àmọ́ wòmí tán lè lọ. Báwo lẹ ṣe máa ní káwọn padà sí ìlú bòmí lẹ́yìn ìgbà tó wá rí gbogbo wàhálà tí dúdú fẹ́ gbé ní ìlú yìí pé kàkà kí eku má jàṣẹ sí o, a máa fi ṣàwàdà nítorí kò síbi tá a lè lọ. Wọ́n ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ pé òkè kan má bínú, wọ́n ṣẹ̀ wá rí transition yẹn. Tó bá di ní ọ̀la tán ní pé gbogbo Nàìjíríà tó wà ní ìlú yìí kó padà sí ilé, níbo làwa fẹ́ padà sí? Bó ṣe ṣẹlẹ̀ ní 2 years ago, wọ́n ní kí gbogbo àwọn Windrush people tán ti wà láti over 60-70 years tó padà sí ìlú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà para wọn nígbà tó síbi tó fẹ́ yà sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ kọ́ deportation camp. Wọ́n bẹ̀rẹ̀ wọ́n ní kò síbi táwọn fẹ́ lọ náà, ìlú àwọn nílùú kọ̀ọ̀kan tó fẹ́ lọ mọ́. Bàbá wọn ibi ló bí wọn sí. Bàbá wọn dẹ̀ wá sí ibà láti bí 60 years ago. Kò dẹ̀ yá wọn pé birth certificate yìí dà wọ́n ibi tó bí wọn sí náà, àwọn hotel trace birth certificate wọn ò mọ ibi tó fẹ́ yà sí. Ṣé à ń ròyìn pé rẹ́ ò lè ṣẹlẹ̀ sí àwa tá a jẹ́ Nigerians? Pápá àwa tá a jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Tó bá sọ fún wa ní 2 years time sí wípé ó yá ibi tẹ́ tí wọ́n padà sí ibẹ̀. There is nothing impossible. Tí wọ́n bá jó ẹlòmíì, ìyá kọ́kọ́ gbọ́n tara ẹ̀. Tí ẹkọ́nọ́mì ìlú ìbá forí ṣọpọ́n tí ò síbi tó fẹ́ yà sí. Tó bá ní kí gbogbo àjèjì kó jáde kó padà síbi tó ti wá, níbo làwọn ọmọ káàárọ̀ oòjíire níbo la fẹ́ padà sí? Àwọn kan wà lóòótọ́ benefit tí wọ́n ń jẹ lára nílùú Nàìjíríà kò fẹ́ jẹ́ kó support agitation for Yorùbá nation. Ìdí ẹ̀dẹ̀ ni wípé ajẹgúdújẹrá ni wọ́n ti jẹ́ dòdò, wọn lè ṣòdodo mọ́. Wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Àwọn tó dẹ̀ rí àwọn àǹfààní yìí báwo náà ṣe ń rí? Nítorí pé àwọn ni ọ̀dàlẹ̀ tí àwọn Fúlàní àti Haúsá tó fi ń create divide and conquer them ní ilẹ̀ Yorùbá. So the divide and rule system ló fi rule ilẹ̀ Yorùbá. Ìyẹn ló fi dàbí ẹni pé àwa Yorùbá à ń partake ní the governance of Nigeria lónìí, whereas Yorùbá kankan ò ní ipa nínú Buhari regime. Ìdí ẹ̀ nìyí tó ń dẹ̀ fi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí àmọ́ ọ̀dẹ̀ ni wá náà ṣe ń fi ẹ̀gbin lọ̀ wá. Òṣìbàjò dà lónìí, ìjọ́lẹ́nu ọ̀rọ̀ ní ìjọba yìí. Buhari gan ṣé lóòótọ́ ló wà mọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká ronú, ká mọ ibi tá a ti ń bọ̀, ká mọ ibi tá a ń lọ, àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Olóòtú ẹ má bínú, ẹ tẹ̀síwájú. Tẹ́ bá ń wo program wa bá ṣe ń sọ̀rọ̀ nísìnyí,
like ẹ share ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Tẹ́ bá dẹ̀ ti send wá comment yìí ó máa hàn ní ojú òfurufú. Ẹ sọ̀rọ̀ kan ẹ get ẹ̀ torí bẹ́ẹ̀ ṣe sọ olóòtú ni mí. Tèmi ní pé kí n bring àwọn ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ dẹ̀ dáhùn àwọn question yẹn. Tẹ́ bá sọ pé Abacha kì í ṣe ọmọ Yorùbá, ọmọ ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ní Buhari gan kì í ṣe ọmọ ilẹ̀ Yorùbá, but ẹ sọ pé Ọbásanjọ́ ọmọ ilẹ̀ Yorùbá. Kí ni quality tẹ́ fi lè come up with that idea? Ẹ bá wa explain ẹ̀ káwọn èèyàn wá lè mọ ibi tí ẹ ti ń bọ̀. Àwọn èèyàn dẹ̀ wá sọ kankan kẹ́ tó dáhùn. Àwọn kan sọ kankan wọ́n ní pé tá a bá ní ká padà sí 1963 constitution tó máa jẹ́ kí every region kó wà in control of its own resources. Àwọn aláwùsá ò ní gbà nítorí pé nǹkan tẹ̀ ń try láti sọ ní pé gbogbo resources nígbà táwọn ní cotton tán ní gbogbo nǹkan tán tá à ń lò ńgbà yẹn tá a fi build Nàìjíríà kò sẹ́ tó pariwo. Nísìnyí tá a ti ní oil nísàlẹ̀ tá a ti ní gbogbo nǹkan ìgbà yẹn làwa fẹ́ máa pariwo. Ṣé kì í ṣe pé a fẹ́ di ẹjọ́ pé kò appreciate nǹkan táwọn aláwùsá náà ti fi sílẹ̀ tẹ́lẹ̀ pé wọn ò ní mọ́ nísìnyí táwa fẹ́ máa sọ pé nǹkan tiwa yẹn o àwa nìkan la fẹ́ máa lò ó àti fẹ́ di oníjẹkújẹ tó máa jẹ tí ò ní fẹ́ kí ẹnìkejì ẹ jẹ. So ẹ bá mi explain side yẹn. Ẹ ṣe gan ni ṣe rí àwọn tó bá ronú bẹ́ẹ̀ yẹn wípé ẹ má bínú ẹ má bínú sí mi. Ṣe rí àwọn tó bá ronú bẹ́ẹ̀ yẹn wípé àwọn òkè ọya wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwa tá a wà nísàlẹ̀ láti epo ni o kinní kan ni o. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, àwa tá a wà nísàlẹ̀ yìí kí ni àwọn àǹfààní tá a jẹ nígbà tí Nàìjíríà ti bẹ̀rẹ̀? Developmental effort wo ló wà ní ilẹ̀ wa as Southern Nigeria, ìyẹn ilẹ̀ Igbo mọ́ ilẹ̀ Yorùbá papọ̀? What sort of effort have been made to advance our social life? Tí a bá ní a fẹ́ yarí mọ́ a fẹ́ rọrí mọ́ ká máa bá ilẹ̀ Yorùbá lọ, mo ṣàlàyé fún yín tó wá fún àárọ̀ ọdún méjì sí mẹ́ta síbi tá a wà yìí, a lè líbi tá à ń pè ní tiwa máa gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá. Àsọkọ́ a fẹ́ kúrò ní Nàìjíríà, ẹ lọ sí ìgboro kẹlẹ́wò ìyà tó ń jẹ àwọn èèyàn nígboro náà. Ànífẹ́ Nàìjíríà a kò ṣẹlẹ̀ rí ká ní pé ànífẹ́ Nàìjíríà náà. Ṣé bí ìyà ti ń jẹ wá ti pé àdé ń fara dà pé ó máa dáa. Now à ń sọ̀rọ̀ nípa Nasarawa. Wọ́n rí gold ní Nasarawa lónìí. Zamfara state wọ́n wá gold lẹ́ni. Gold ní Zamfara state tó ń wà lónìí, ǹjẹ́ wọ́n sọ pé Nigerian gold ni? Wọ́n ní Zamfara state gold. Wọ́n wá lọ ń ta fún Central Bank of Nigeria. Central Bank of Nigeria wọ́n wá ń gbé owó ńláńlá wọ́n wá gbé fún Zamfara state. Oil tó dẹ̀ wà ní Niger Delta wọ́n ní Nàìjíríà ni. Àwọn kan tiẹ̀ tún sọ wípé àwọn north gan náà ní ilẹ̀ tó ti ń wá oil ní Southern Nigeria. A lot of illegal mining ló ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn ní ilẹ̀ Yorùbá táwa fúnra wa tá a mọ̀. Dangote bá yẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gemstones ilẹ̀ Yorùbá ó fi ń ṣe cement. Dangote is only a coded name. Dangote Industries is a northern investment. It's a northern business. Ṣùgbọ́n wọ́n ti síwájú gẹ́gẹ́ bí as an entity that must be a figure that must be referred to as the owner. Nítorí pé company or organization kò lè wà lérèfé. Just like a nation is existing, I must have a leader. So Dangote is only a code, it's only a symbol. It's a northern business. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ tó ń gbẹ́ nílẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ tó ń gbẹ́ tó fi ń wá àwọn òkúta ìjáde. I am telling you, is creating a future disaster nítorí pé in another 40-50 years, gbogbo ibi tó ti ń wá àwọn sìmẹ́ǹtì, there is tendency wípé earthquake máa ṣẹlẹ̀ ń bẹ̀. Ó ń bọ̀ dẹ̀ ní àwọn láńdẹ́ẹ̀dẹ́. So tí a bá ìfún àtẹ̀dọ́ ní wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá ká gbára wa ní ọwọ́ ìyà.
tó máa fi máa rọ́dún méjì sí mẹ́ta síbi tá a wà yìí tílẹ̀ Yorùbá bá tún wà mọ́ ẹ̀fọ́ rẹ̀ mi ní imú nítorí pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí gbogbo etí wa ò di ojú wa ò fọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ là ń rí kí la dẹ̀ ń rí wọ́n fẹ́ overrun wa gbogbo AK-47 tuntun tí àwọn tó ń pè ní Boko Haram tó fi penetrate wa tó lọ gba gbogbo inú igbó wa gbogbo wọn kọ́ ló ń da màálù náà ẹ jẹ́ ká tẹ̀ tí bẹ̀yẹn wò lásán ṣé àwọn tí kò lọlé kúrò ní Ìbàràpá land ní about 2, 3, 4 days ago ṣé wọ́n da màálù ni wọ́n da màálù náà wọ́n wà nínú igbó they are encircling us and they are expecting the go ahead kó yá go for the massacre àwọn Àmọ̀tẹ́kùn lọ sínú igbó wọ́n fẹ́ lọ lé àwọn Boko Haram nígbà tán dénú igbó níbi tí wọ́n pile àwọn nǹkan ogun sí wọ́n yà fi ẹ̀yìn rìn padà pé ẹ jẹ́ ká rọra padà ká lọ jábọ̀ wọn lè sọ̀rọ̀ torí pé nǹkan tán bá ní ibẹ̀ missile launchers AK-47 different war munitions tán bá ní ibẹ̀ ó bà wọ́n lẹ́rù adẹ̀ ní pé torí pé ajọmọlúàbí adẹ̀ fọwọ́ lẹ́nu adẹ̀ ń wòran iná dẹ̀ ń súnmọ́ wa adẹ̀ finá sí orí òrùlé inú wa dẹ̀ ń dùn adẹ̀ yìí ń ṣe patí adẹ̀ sì ń sọ àwọn pé ewu ńlá ó ń bọ̀ nílẹ̀ Yorùbá ṣé àwọn tí wọ́n lọ kó ammunitions ṣé bí ara àwọn tó fi tírélà tó fi tírélà jálẹ̀ tó bá di ní àárín òru wọ́n á kọ́ fẹ̀yìn tírélà tí gbogbo àwọn adùwẹ̀ military adùwẹ̀ wà láàárín òru wọn lọ ń já lọ sínú igbó nílẹ̀ Yorùbá wọ́n fẹ́ gbọ́ already we have been encircled wọ́n fẹ́ di ogun tiwa wọ́n dẹ̀ fẹ́ sọ pé kán fẹ́ sọ ilẹ̀ wa di aṣálẹ̀ kán pa gbogbo wa run kán sọ pé Fúlàní land ní Yorùbá ń sìn now ẹ jẹ́ ká tó wá ti bí ìsánákíyèsí ogun nígbà tí Buhari bọ́ sí inú ìjọba ó mú gbogbo security apparatus wa ó fi Fúlàní sí ibẹ̀ ìyẹn ni pé vote ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá ó gùdù fún Buhari ṣùgbọ́n ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà kò tọ́ sí ilẹ̀ Yorùbá security Nàìjíríà ní gbogbo àwọn experience security men ta ní Nàìjíríà o ọmọ Yorùbá kankan ò sí ní ibẹ̀ ọmọ Ìgbò ò dẹ̀ sí ní ibẹ̀ Fúlàní nìkan lè dáàbò bo ilẹ̀ Nàìjíríà ṣé tó bá tẹ̀ pé wá ní àbí fún ara ṣé kò yẹ ká pa ìfún wa má gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá ni àbí gẹ́gẹ́ bí nǹkan tó pọ̀lọpọ̀ ń sọ pé nígbà míì gbogbo àwọn màálù tá à ń jẹ yẹn kó tó pa wọ́n náà hàn túrí sí wọn lára ọ̀pọ̀lọpọ̀ àwọn màálù tí tán fi gbógun tiwa wọ́n máa hàn túrí sí wọn lára wọn lọ lù wọ́n mọ́lẹ̀ wọ́n á porúkọ àwọn ọba ilẹ̀ Yorùbá sí pé gbogbo nǹkan tó ń ṣe fún ilẹ̀ Yorùbá kí ilẹ̀ Yorùbá kó má lè dáhùn sí wọ́n sọ wá dọ̀dẹ̀ ṣé lóòótọ́ ṣe bọ́n sọ pé agbára náà wà nílẹ̀ Yorùbá ṣé àlè lọ agbára kí iye wa kó jí láti mọ̀ wípé ewu ń bẹ ní ẹ̀yìnkùnlé wa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ẹ jẹ́ ká jíjí òdodo náà so tẹ́nìkan bá sọ lẹ́ni wípé àwọn Haúsá ń sọ wípé Haúsá Fúlàní sọ wípé wọn lè fi Nàìjíríà sílẹ̀ nítorí pé kí ni àǹfààní tẹ gbogbo more than 85% of the entire oil rig ní Niger Delta àti Ondo State gbogbo oil rig tó ń pín àwọn Haúsá ló wà ń bẹ̀ the only time ta ní a little bit of difference a little bit of change ò nígbà tí Jonathan wà ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tó gbé pé gbogbo nǹkan yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká pín déédéé both east west and north wọ́n gbé ìgbésẹ̀ yẹn wọ́n dẹ̀ gbogbo nǹkan yẹn la kà nínú àwọn oríṣiríṣi interviews tí Disani tó get ń gbà yẹn wípé nǹkan táwọn gbé ṣe o in the east of Nigeria kò sẹ́ni tó lè ṣe nítorí pé láti ṣẹ̀dálẹ̀ wá gbogbo organizations tó ṣe pátápátá nǹkan tó bí wọ́n nínú nìyẹn náà nítorí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn pátápátá níjọ́ tá à ń tún ṣebí nsìn gbogbo irọ́ tó pamọ́ àti ṣebí gbogbo ojú wa ti já nsìn the national community they are reckoning with him they know his honesty they know what he did wọ́n dẹ̀ àwọn Amnesty International as of 2014 December tí report wọn jáde wọ́n ní the best government tí Nigeria ever ní since 1999 náà rí fàásì o kò ní látẹ̀yìnwá o since 19 they even made reference pé even Obasanjo regime did not fight corruption more than the way Jonathan fight it. Google it. 1914
Amnesty, Transparency International report. Wọ́n fẹ́ fi ẹ̀rú gba ìbùkún. Gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn náà tán demonize Jonathan government. Gbogbo àbọ̀ ẹ̀ òun la wá rí lè nísìn wípé wọ́n fi ẹ̀rú gba ìbùkún yẹn nítorí pé plan wọn ti wà ńlẹ̀ láti destroy ilẹ̀ Yorùbá, láti sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ Fúlàní. Wọ́n dẹ̀ bọ́ síbẹ̀ tán gbogbo àwọn tó jẹ́ security apparatus wa wọ́n fi Fúlàní ṣe wọ́n. So kí láàrí lè nísìn àtinúgbó wa wọ́n gbé wa wọ́n tún wọ́n fún wa number one náà ní federal level àwọn náà rùlù wa. Ní gbogbo ministries pátápátá àwọn ló wà ń bẹ̀, àwọn ni chairman. Parastatals àwọn ni chairman. Gbogbo àwọn ibi tí ó wà important, even ẹ jẹ́ ká go back kí tó continue. Nígbà tí the world agree wípé the constitution of Federal Government of Nigeria's the content of the constitution must be respected. Wípé ẹni ẹ̀fẹ́ Jonathan kó jẹ president in Nigeria, òun dẹ̀ ni vice president fún Yar'Adua. Àlè àlọ́ yìí láti ṣe náà. Nígbà tí international community bẹ̀rẹ̀ sí pressurize àwọn northerners, kí náà sọ? Wọ́n ní òkè, wọ́n ní káwọn tó lè gba ọ. Kí Jonathan kó kọ́kọ́ wá fọwọ́ sí ìwé pé àwọn position báyìí o, ó máa fún wọn. And these are the most precious position in every government. Not until Jonathan fọwọ́ sí ìwé yẹn gbà yẹn fún wọn. Wọ́n ní wọ́n ní jẹ́ kí Jonathan. So what I'm talking about wípé àwọn northerners kan, àwọn ló ṣe kíní kan. Tí ó bá fún wa ní ẹ̀tọ́ wa tán tún ti ṣe, tí náà wà. Mọ̀ pé wọ́n ti ń fi ọ̀rọ̀ iná ṣe weapon of mass destruction fún wa ní. Kásìkò yìí kó lè dé, ìyẹn àsìkò tó máa run over wa kó lè dé. Òun ló ṣẹlẹ̀ yìí náà. Tó bá tiẹ̀ jẹ́ pé ó ra wá níyè, ó yẹ kí ìyè wa ó yẹ kó jí ká mọ̀ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wa pátápátá kò kì í ṣojú lásán. Wọ́n fẹ́ sọ wá di ẹrú tí ayérayé, wọ́n dẹ̀ fẹ́ pa ilẹ̀ Yorùbá run pé kí ilẹ̀ Yorùbá kó má sí mọ́. Ìyẹn náà ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, and they are penetrating us more and more. I'm not saying this for political purpose, but for the generations to come, láti mọ̀ pé ilẹ̀ Yorùbá kò ń ṣe ilẹ̀ tẹ́nìkan tán lè dédé sọ pé àwọn fẹ́ gbà kán dẹ̀ take over. Nítorí pé Fúlàní ò ní ilẹ̀, wọ́n dẹ̀ wá ibi tán máa gbé. Central African Republic, wọ́n ṣe ní ibẹ̀. Wọ́n demonize government yẹn, wọ́n destroy government yẹn, wọ́n take over government yẹn. Òru ọjọ́ kan ní àwọn ọmọ kéékèèké dìde tán overrun wọn. Gbogbo wọn ti sùn. Nígbà tó bẹ̀rẹ̀ sí finá sí everywhere, wọ́n sá kúrò ńbẹ̀ ni. Wọ́n sá kúrò ńbẹ̀, wọ́n rí pé kò possible fún wọn tán. Òun náà ṣe gbìyànjú tí wọ́n ṣe sá kúrò. So now, somebody was asking the question, this man should also tell me, when the Obasanjo was there, which tribe occur all these positions. Now, màá ṣàlàyé fún yín, Obasanjo's compromise to be the leader of Nigeria was only held in half measure. He was never in control of that government wholeheartedly. And they use that as a pretext. It is true that Southerners are partaking in government. Every apparatus of our security and everything belong to the North. So if you are so oriented by the lies being told to you by Northerners, let me tell you, you are not really economic with the truth. You are not realistic to yourself. I don't know what your background is, whether you are affiliated with the Northerners, so you can be asking that question. Obasanjo has never represented the interest of the Southerners. Go to the issue and go and ask. The only respect they have for Obasanjo was that the day Obasanjo says he doesn't want to belong to the Keba anymore, that will be the day Nigeria will end. And they have to sacrifice a fraction of the power they have to Obasanjo so that Nigeria will continue to exist. Obasanjo was never, that's the reason why people are blaming Obasanjo, because his hands were clipped. The only respect they had for him was because he was an elder statesman, and among them, they respect him to he commanded power. Obasanjo was not in full control of that government. And that's the reason why he couldn't do much to enhance the life of the people of his own state, or of his own nation, which is the Yoruba nation. This issue is not coming because of political interest. It's coming because we have to be realistic. And nǹkan tó ń bá ń ṣẹlẹ̀ yìí, inú mi dùn lẹ́nìí nítorí pé irú ọjọ́ báyìí wá sáyé. Àwọn people yìí,
nǹkan tó ń ṣe wọn láyà ẹ̀ ṣùgbọ́n wọ́n ti rí wa gẹ́gẹ́ bíi pé weak links ni wá wípé àmọ́ nǹkan kan pé ọdẹ ni wá nílẹ̀ Yorùbá wọn ò mọ̀ pé kí wọ́n ta máa gbéjọba yẹn sílẹ̀ ní 2015 wọ́n ti rẹ́dí àti lọ nítorí kọ́ mọ̀ wípé wọ́n ti rí pé the existence of Jonathan regime was the most blessing for the entire southern Nigeria. Blessing in the sense that nígbà tó débẹ̀ òun ti fọkàn sí wípé second term òun á mọ bó ṣe máa tú southern part ṣe jẹ́ kó wọ́n àwọn òbí jẹ́ kó mú ọ nínú dùn. What more sacrifice can you make for a people that you think, okay, I'll give you support? Gbogbo àwọn state pàápàá ní north ni Jonathan ló lọ create almajiri tó lọ create school tó lọ build school fún gbogbo wọn. Universities of technology every state ni Jonathan ló build síbẹ̀. Gbogbo títí wọn pàápàá ló tún ṣe gbogbo bridge wọn pé kọ́ lè fún support. Nígbà tí Jonathan kúrò ń bẹ̀ tó wọ́n náà dẹ̀ ni wọ́n ní ṣé school àwọn fẹ́ jẹ ni wọ́n ní school tó lọ ń kọ́ńkọ́ wọ́n ní is useless. Ṣèbí lẹ́yìn ìgbà yẹn ni Lamido Sanusi wá sọ wípé you go and try and close down all your emergency schools and go and create more professional educational schools to educate àwọn èèyàn wọn. And this was an effort this man was doing just to please them. But I want to know the incumbency power, because let us not forget. Let us tell the truth. And I'm happy the host of this program happens to be a respected security person. By the time Jonathan was leaving government in 2015, Boko Haram was almost decimated. They had no power much within northern Nigeria anymore. Almost decimated. So, because Boko Haram was actually established, immediately Jonathan came to power. And the establishment of Boko Haram was to be able to make sure they weed him out of power by allowing him to abdicate. Because they were attempting to bomb Aso Rock, but the incumbency power that he used was what sustained him to the end of that regime. If you cast your mind back, a old headquarters of the United Nations in Abuja was bombed by Boko Haram. So, tí o bá sí the complicity of all these big powers from Europe, could that have happened? What could have prompted the Fulani, the Boko Haram, to go and bomb a whole headquarters of the United Nations? I think Emma put it together. I'm not politically minded. I'm just being realistic as an observer and as a journalist. My journalistic career started in 1982. I started from Punch newspapers. So when I'm talking, I'm not talking out of my mind. As far as I understand the facts, as far as history has told us, there is nothing anybody can tell me about the Nigerian history, because I know what has been happening politically. I may not be intellectually inclined as an historian, but as far as I know, with my understanding as a journalist, I can tell some stories. Now, in 2014, we were making some efforts as members of the Nigeria in the Diaspora Security Forum. A lot of things were happening because there were threats by the opposition power then claiming that they were going to create a parallel government outside of Nigeria, which could have been a recipe for war. And the opposition party then was who? Was this APC. The desperation for power, because those who are the real engine inside them, who are these Europeans, they are the one that, we all saw what has been happening. And therefore, a lot of ammunitions were being hijacked from different parts of the nation. People are seeing people importing so much of the ammunition into Nigeria. And for Nigeria, people are going through a lot more than enough. We have to find a way to resolve the issue so that Konisogun, this man, also this program was one that made the move as the convener of Nigeria in the Diaspora Security Forum. And we wrote letters to every embassy
that are stakeholders in Nigeria, as Diaspora Security Committee, Mr. Temitope Olodo, to convene. We wrote letters to Russia embassy, French embassy, American embassy, British Parliament, and they responded. We don't want war in Nigeria. Please stop importation of ammunition into Nigeria. Don't encourage war in Nigeria, because if you do, you cannot handle it. The spillover, the problem, the eventual consequences, you cannot handle. Mr. Olodo is there. He will tell you the story more than I can do. One of the embassies who happens to be a stakeholder in Nigeria wrote to us, "We received your letter. Please, we want to see you in person. Come over, let us dialogue." That embassy called us into a meeting. And that meeting, we were led to that embassy by the same Temitope Olodo that is talking to me. When we got to that meeting, they were addressing us. We were explaining all our things, our reservations, our fears about Nigeria to the lady who was then the minister in charge of Africa in that embassy. We put everything across about our security issues, about Boko Haram, about corruption in Nigeria, and the lady was responding. But as a stakeholder, as those who control our destiny as Africans, as Nigerians, as this lady was responding to our request on that day, and he said, "You guys, we're wasting your time. After all, the North is going in 2017. We look at our eyes. Could this be possible?" Yeah. Emphatically, she said it. Pé àwọn ará òkè ọya wọ́n máa kúrò ní Nàìjíríà ní 2017. And nǹkan tó fọ ọ̀rọ̀ ìgbà yẹn ni wípé gbogbo èròǹgbà ọkàn àwọn ìjọba ìgbà yẹn òun ni àwọn elites tó ń rúlù wá ń gbà àwọn all the so-called kabangba yẹn ni wípé the same incumbency power tí Jonathan ń lò láti decimate the Boko Haram tí wọ́n fi rí Aso Rock bomb so that kó lè abdicate kí Sábò lè bọ́ bẹ́ẹ̀ kó lè surrender ní Sábò àti Northern. Pé he could have used the same incumbency to win the election. But because security measures tí ó ṣẹlẹ̀ ń gbà yẹn ó jẹ́ kí Jonathan mọ̀ wípé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ogun nítorí pé what they wanted to do was that after Jonathan might have declared himself as winning that election, wọ́n fẹ́ create ogun sí ilẹ̀ Nigeria kó dẹ̀ decimate southern parts. Ẹ máa bá yẹn yí káwọn wá lọ́n tí wọn nǹkan tó fẹ́ ṣe ń gbà yẹn nìyẹn. But out of his wisdom. Ẹ jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ yín. Ó ń gbọ́. Ẹ ti dá àwọn ọ̀rọ̀ sílẹ̀. So tẹ́ bá ń wò mí nísìnyí wákàtí ọ̀wọ̀ yìí, ẹ máa like ẹ máa share ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ láti inú ilé dé oko wípé a wà online tá à ń sọ̀rọ̀ pa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti security concerns tàbí. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ sọ nǹkan kan nísìnyí, ẹ ní pé ó ní oríṣiríṣi ibi tá a lọ táwọn èèyàn ò mọ̀ behind the scene, including pé a meet àwọn British, a meet àwọn Americans, gbogbo ẹ̀ lójú yín ló ṣe ní ìlú London bí tá a dẹ̀ bá wọn sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó yẹ pé kò ṣeé sọ ní ìta. Pé àfogun bẹ́ẹ̀ ni. A lè sọ lójú afẹ́fẹ́. Ẹ wá sọ nǹkan kan, àwọn kan sọ pé gbogbo wàhálà tá a ní pẹ̀lú àwọn foreign Fulani herdsmen pé àwọn kan ló kó wọn wọlé tí wọ́n kó wọn sílẹ̀ pé tí Jonathan bá ti sọ pé òun ò lọ o, wọ́n máa dà wọ́n sígboro tó máa di wàhálà. Kí ni ẹ rí sí ọ̀rọ̀ yẹn? Kí ni ẹ lè sọ sí ọ̀rọ̀ yẹn? Nígbà tẹ́ dẹ̀ ń sọ yẹn lọ́wọ́, tẹ́ bá ti ń sọ yẹn lọ́wọ́, ẹ bá mi padà sẹ́yìn náà kẹ́ sọ̀rọ̀ nípa 1963 constitution tí àwọn gbà ń pariwo pé kí wọ́n dá padà so that region lè wà. Wọ́n ní ṣebí ní region náà láti ní ọ̀rọ̀ wet tiẹ̀ pé tí even Yorùbá bá lọ gan, wàhálà tá a rí nísìnyí gan ó sì máa kéré sí wàhálà tó máa ṣẹlẹ̀ tó yẹ pé Yorùbá ló bá wà ń bẹ̀ nítorí pé àdéhùndé wọn máa jà láàrin ara wọn bí Ọbásanjọ́ bí Awólọ́wọ̀ ṣe ń bá Akíntọ́lá jà pé irú yẹn la máa rí nísìnyí pé torí a mọ̀ pé nínú bá ṣe ń sọ̀rọ̀ nísìnyí gbogbo àwọn Tinubu àtàwọn yòókù náà ìjà náà sì wà ní àárín ibẹ̀ yẹn tẹ́ pé kò ṣeé parí. So Yorùbá gan wọ́n lè fi ọwọ́ ara wọn gan ba nǹkan tó fẹ́ bàjẹ́. So mo fẹ́ kẹ́ ẹ comment lórí àwọn ọ̀rọ̀ yẹn, but kẹ́ ẹ tó comment fẹ́ sọ fáwọn tó ń wò wá nílé ní oko pé ẹ máa bá mi like ẹ máa bá mi share ẹ máa pe àwọn èèyàn tẹ́ ẹ mọ̀,
send ẹ share sáwọn èèyàn tẹ́ mọ̀ kó máa wò so that any question tẹ́ bá dẹ̀ ní tẹ́ bá ti put ẹ forward ẹ máa rí pé Mr. Fatai kò question yìí náà máa dáhùn wọn ò pull punches wọn rárá a dúpẹ́ lọ́wọ́ yín Mr. Fatai go ahead. ṣe rí gbogbo àlàyé tí wọ́n ń ṣe ẹ jẹ́ kí n kọ́kọ́ mu ṣe rí nǹkan tí mi bá sọ ẹ rán mi létí sọ̀rọ̀ mi yé yín ẹ jẹ́ kí n kọ́kọ́ mu láti ẹ̀yìn wá wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ kan wípé even tí ilẹ̀ Yorùbá bá lọ wípé wàhálà tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà tí pé ilẹ̀ Yorùbá gbọ́ra ẹ̀yẹ wípé ó yìí máa ṣẹlẹ̀ nǹkan kan tí ò yé wa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ó ní wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá nílùú Nàìjíríà láti ìgbà independence pàtàkì jùlọ let me come a bit forward since year 1984 there has never been any cogent involvement of Yoruba nation in any governance in Nigeria. The reason is because one of the reasons why the regime of Shagari was terminated was because of the rapid progress that Western Nigeria was making through free education, free medical services, free infrastructure development, low-cost housing and everything. And the first time, even with the squeezing of the region of funds, carried out all the promises that they gave during the campaign prior to that 1979 regime of Shagari. And we saw the formidable opposition that UPN was then. And as I said earlier on, I started my journalism career in the Punch newspapers in 1982. So already I was matured, even though I was as young then, but I knew what happened. So ever since that government was taken over in 1984, 83-84 December, January, láti ìgbà yẹn ilẹ̀ Yorùbá involved in any governmental discharge tó wà more involving. They have been creating divide and conquer, and what I mean by that is they will now, in every society there is always betrayers. There are traitors. It is normal. Even in the family. In the family of 6, you can see somebody who is so unruly, who is so uncontrollable. So it happens everywhere. Bá a ṣe rí àwọn ọmọlúàbí ní ilẹ̀ Yorùbá la rí àwọn ọmọ tí àwọn ọmọ àlébí. Bẹ́ẹ̀ ni rí àwọn ọmọ ẹlẹ́bí. I'm not abusing people. This is the reality of life. In every family they exist. In every entity they exist. So these are the people that they draw closer. These are the people that the authority that is controlling our destiny, the elites, the cabal. This they know us more than we know ourselves. And when I want to know, they will go back to our history and will not feel the real, thought John misunderstanding real. It happened in 1979. Because in 1979, a section of Yoruba did not follow UPN. For instance, a section of Ibadan people didn't follow. Only that the power that Ibadan has was what overrun that opposition against UPN. It also happened that Ogbomoso and Oyo did not go with that right with all the program that unity that UPN had. So the problem was because of divide and conquer. And what really happened? The power that B will now go to empower those they know is in opposition to their own people. What they will do is they give them money, they give them influence, they give them security. And I want to gbé báàgì tẹ̀lé àwọn leaders ilẹ̀ Yorùbá, àwọn náà fi ń ṣe ọba, wọ́n fi ọba ṣe ẹrú nílẹ̀ Yorùbá. So àwọn ọmọ náà wá ṣe ẹrú yìí. Àwọn ẹrú náà fi ṣe ọba ni wọ́n gbé agbára lé lọ́wọ́. Under the pretext wípé yes, Yorùbás are involved in government. But torí pé àwọn tó gbé agbára lé wọn lọ́wọ́, tó fún wọn ní owó, tó fún wọn security. They cannot betray them. Irú ẹ̀ ló happen lọ́wọ́lọ́wọ́ náà. Also, the trail of divide and conquer, divide and rule is what has been ruling us in Yoruba land.
the real hardcore leaders that meaning that really mean well for us in Yoruba land, they have been deprived of opportunities to rule over their own people. They have been denied, they have been subdued, they have been cajoled, they have been completely, disorientated through frustration. Many people of Yoruba descent that has good business, they've denied them of importation license, of import license. The many factories that many Yoruba people were leading as pioneers of business in Nigeria, they've been destroyed. Today, where is the Odua group of companies? Where are they? About 154 different organizations that really was powering the Yoruba nation. Where are they today? Destroyed by the same Kiba. Through their power. Through frustrating the efforts. Where are the banks that used to be the leaders in Nigeria? Where are all our political stars? The influence that people like Bola Ige, people like Fela Ransome Kuti that were advocating for social justice, where is their influence today? So we have been driven to a level that we have all turned to a beggar in Yoruba land. It is not because that we are incompetent or because we are all betrayers. No, because divide and conquer is a great thing. I want to rò pé wọ́n dé ever dé ipò ọba tó járú ni wọ́n tó wá fi sí ipò ọba. Báwo lẹ ṣe ròyìn pé nígbà tó yẹ pé wọn ò bí wọn mọ́ jíìn àti tún ìrìnàjò ayé àwọn tí wọ́n ṣe. Wọ́n gbàdúrà wá gbé agbára lé wọn lọ́wọ́, wọn ò lè ronú pọ́nkán tó ayé anybody ṣe náà. Tó dá àbí wọn mọ́rùn kan bẹ́ẹ̀ yẹn. This is the reality. So nobody is saying that we don't want to belong to Nigeria, but the fact remains that the Nigeria that we belong to in the last 60 years, where is the water? Where is the electricity? Where are the roads? The medical services, where are they? Now. Nobody's against, we want to be part of Nigeria, but are they giving us our rights? Now, if you're now saying that divide and conquer, that they are against us, if your organization imagines the same thing is going to happen, it cannot be so. Nítorí pé in the olden days, àwọn tí wọ́n ní agbára ní ilẹ̀ Yorùbá, àwọn ọba ni. If Yoruba nation starts today, there are protocol on ground. There are structures, there are pyramidal structures on ground. Right from head to toe. The mode of how they are going to swear allegiance, the mode of how anybody that betray Yoruba land, bí àwọn ọlọ́lẹ̀ ṣe máa fìyà jẹ wọ́n, gbogbo ẹ̀ ló ti wà ń dẹ̀, because bó ṣe wà láti níṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá nìyẹn. Àwọn ọba tó wá gbé our obas now are under the local government control. What a demeaning action. What a frustrating effort to subdue us and subject us to complete humiliation. We have to reject it. It's not right. The circumstances we find ourselves now is making us now to create our hobaship through financial influence. Àwọn ọba tó jẹ́ sìn, wọ́n fi agbára jẹ wọ́n mọ́, owó tó fi ra ọba sìn. That is the level they have brought us to, and we have completely lost our sanity in Yoruba land. We have to go back, and the best way we can go back is when we retrace our route, go back, and let me tell you, ẹ má bínú. Nítorí pé tí àbá bára wa tá bá sọ̀rọ̀ ní Yorùbá lẹ́ni, àwọn kan àti tó bá dé òyìnbó náà ṣe program mi ò lè sọ síta nítorí pé ìnífẹ́ tó àṣírí wá sí gbòòrò. But àárín ara wa gẹ́gẹ́ bí ọmọ yàrá wa yìí, à ń láti bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Mi ò wá owó lọ́wọ́ anybody. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìpè iṣẹ́ tí mò ń ṣe yìí, torí gbogbo àwọn kékeré mi gan sọ bó ṣe ń wá mi ò mọ̀. But God has a way of doing what He is doing. Now, I will answer your question very soon. As you are asking, if I may ask, sir, who are these kebabs? I will explain to you later. But let me land. Keto land. Keto land. If you are watching this program right now, like it, share it, start liking it powerfully. So people need to ask, because I'm going to ask very serious question. Mo fẹ́ bèrè pa political prophecy for 2023. Ṣé Yorùbá ló máa di president ní 2023 or ṣé ká kó gbà wá ká kúkú bẹ̀rẹ̀ lẹ̀ Yorùbá? Fire on. Sherry, it was the sort of question tẹ́ bèrè yìí.
If I see a bag of Quran, I can show to you. When people ask it, I cry inside me. At times I cry out. We have a people that have studied our psychology for a very long time. And they know the best way to manipulate us. And because they know the best way to manipulate us, they now use that manipulation to create disunity and problems and retardation into our life. If anybody is having any conception, we pay Yoruba kan máa jẹ president ní year 2023, ara wọn náà tàn jẹ. Ṣùgbọ́n nígbà tó bá délẹ̀ tán, bá a ṣe pariwo, Mr. Olodo, you can testify how we have been waging this psychological war even far back to year 2000, 2009, 2010. Even prior to Yaradua's regime. All these things we've been crying over because we saw all this stage coming. Nobody is saying Kawon belongs to Nigeria. But the mere fact we pay at the reality on ground, we pay divide and conquer, nothing destroy you, and they will be pretending they will be well for us, but at the end of the day, all they want to do is to grab power and now humiliate us. Let me ask you, why is it that nígbà tí Tinubu tó gbé Buhari wọlé tán, why was he ditched? Why was he actually put in the dustbin of that APC governance? Why was it that in 2018, when the election remained only 1 year, they now remembered Tinubu and went now to archive wípé ẹ jẹ́ ká tún lọ lo ọmọ náà tó rán sínú àwọn ká tún lọ bẹ̀rẹ̀ wò. As a Yorùbá person, ó yẹ ká máa dọ́ bójú ni torí mo ṣe hù àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ó yẹ ká wà nínú ìtìjú wípé tó bá tẹ pèèyàn ní àbí fún ara ṣé kò lè pa ìfún ẹ̀ mọ́ ni. They now Tinubu got this government to power. Àdẹ pariwo tó ń gbà yẹn pé agenda wà fún àwọn people yìí. I wish people could see all my analysis on Ben TV. There are many of them even on YouTube. Type Fatai Oguribido and Ben TV. Several times, myself and Mr. Olodo, we meet on Ben TV analysis, and all these things we'll be saying it, predicting it. You don't know what agenda but people don't listen. So many people may say they are disagreeing, but the fact still remains that you are not being realistic. You are destroying your own future. Disagree, it's a problem. I'm not forcing anybody to jump into the bandwagon of having a Yoruba nation, but the fact still remains that Nigeria is a creation of Europeans. Go to Israel and ask about what is called Yoruba Empire was spreading to the northern part of Africa, spreading across even to where Shalon is, even up to Kenya. Your empire was everywhere. Now we are a king that has been made, that's been made a slave today. This is the reality. Whether you believe it, you don't believe it, it's a problem. But we have to be realistic. I don't want to lose the track, but the fact still remains. Nígbà tí Tinubu tó gbéjọba síbẹ̀ for 3 years, even there was a meeting that was held. I think I made mention of this last when we were talking about 4 days ago. There was even a day that a meeting of APC leaders was to hold. Everybody was inside. And typically, Tinubu was never invited. Somebody now said, Tinubu influencers, where is the leader of APC? Buhari said, who is the leader of APC? He said, there is no leader of APC. I am the leader of APC. And he was beating his chest as leader of APC. Such is the way they have degraded you, the Yoruba nation. Shame on those people who are saying that they don't want Nigeria to break. Shame on you. And because you might be thinking that this political is not political moves. We have to be realistic. We have to be realistic. We have to be frank with ourselves.
Oh, like most of Mr. Olodo, we have to do this program in Yoruba torí pé aláti bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Nítorí pé lè máa sọ ní ìbò kó gbàgbọ́ ayé kan máa gbọ́ nítorí pé ká má mọ̀ bí ta dúró sí àti bí ta ń lọ. Ìwọ tó bá ní pé oṣù jẹ́ kí Nàìjíríà continue now. Tó bá jẹ́ pé wà á pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń jìyà tó jẹ́ pé what is sustaining the economy of Yoruba now is the people sending money to them from diaspora. Àwọn tó ń tẹ̀lé Tinubu wọ́n bẹ̀rẹ̀ question kan lọ́wọ́lọ́wọ́ sí. Why is it that in 2015 when Buhari came to power, Tinubu was and then specifically somebody put on this program now what specific function has Tinubu performed as the leader of APC since 2015? What sort of statement has he made to contribute to the either progress or developmental issues or anything that is APC? Immediately, one was sworn in, they closed the door against everybody from outside. They took over the cabal. Even when they were scheming for the House Senate, I remember having a dialogue with a lady friend of mine. Most of who pay, I think to happen, no, 23 akini sin, and to the jail of orientation of a Yoruba person. Announcer oriented person. Don't you call you one of my favorite Senate leader to the payment to my pay one favorite dance to Yoruba person. No, I've been around them. Both for you, I shall let you funny. Both fish that Yoruba shall let you funny. Code damn in the my part of Katimo. I was saying this to a friend and we are just having over it. Manipulate to her. Pay at my basic benzine. Coconut inside, outside is Yoruba, but inside is Hausa. Pay Kotama because these are the things that they use. They use religion. They use those people who have another orientation, like the former governor of Imo State, born in the north. Like Bakari was also born in the north. Like Fayemi, after was teacher in the University of Sokoto. And recently we saw the Sultan of Sokoto is my adopted son. They know how to manipulate us. They know who to use against us, which is what I was trying to explain earlier. They know those they can put forward so that we are part of them. We are not part of it. It's divide and conquer, divide and rule. Immediately, Tinubu now came to power and inaugurated all the Tinubu. They humiliated him. Only the media were referring to Tinubu. Most of media are Yoruba-oriented media. I want to refer to Tinubu as leader of APC. Northerners, they don't reckon with him as leader of APC. Until now. They're fools. Why are we behaving like fools as we are? And now, to come back to the main point. Nígbà tó wá kù ọdún kan tí election bọ̀ ní year 2019. 2018 now, Tinubu was existing. What did they do? They now went saying they are celebrating his Kolikum. They were celebrating birthday for him. Buhari now flew from Abuja to Lagos to come and celebrate Tinubu. Why? You can see how insulting that is to the psychology, to the common sense of the Yoruba race. Because whatever Tinubu does as a leader in Yoruba land is replica of the thinking of every Yoruba people. So if he missteps and does that thing wrong, every Yoruba person must be concerned. So if they can demean his personality, if they can diminish his orientation and make him to be so to dwarf him as a person who our leader that we look forward to as our leader in Yoruba race. Nítorí pé wọ́n fi cover wa owó tí àwọn people yìí fi tó fi owó àbúwá ṣàbúwá lálejò owó tó make lẹ́yìn owó epo the biggest source of income for Nigeria as a nation is Nigerian Port Authority built with Western region money. 2018 wọ́n wá lọ ṣe colloquium wọ́n wá lọ fi wọ́n fún Abiola ní award. One sub stadium, Abuja Stadium. Kolikolo wà ńbẹ̀, Màálù ló ń grace ńbẹ̀. One mention, one name after Abiola, they were now dangling carrot fún wa to the election to ń bọ̀ ní 2019. You know what they do?
If you are not ashamed as a Yoruba person, when this is being done to your race, I say shame on you. Mr. Fatai, now a year of election is coming. I want to celebrate Tinubu, a man, a dignified man that everybody was respecting in Yoruba nation, seen as one of our leaders, a respectable leader. They now tried to diminish him and destroy his political future under the pretext we pay he's our leader. When they don't been well, Jacko and prominence more until 3 years after. Election is coming next year. I want to celebrate a colloquium. Now, what did they do? After celebrating, one family dedicate one for the award. Go and see the certificate even. One something Nigerian nation for Abiola ni certificate issue Abiola. One something Nigerian nation one from Buhari it's like giving somebody it's like the greetings card. Go and see it from Buhari not come on the Nigerian nation. Don't know Abiola. Go and look at it. Now, after that, I'm coming. 1 minute, I'll finish. After that, now, what happened? I want to form oil rig to buy the conscience, to dazzle him so that he can forget the past. Because if it's not the one man, rig it off for our economy. So we go to a federal government. That is nothing to them. It's like dishing out 1 penny to somebody in order for him to win 2019 election for them. And what has happened now? So now you are now saying, and you are not telling me that a Yoruba person is going to be is going to be the leader of is going to be the president in 2023. Your head is not correct. I swear to God Almighty, the God judge me. And I want to post me on Facebook. I'm automatic, and they are causing me. Am I worried? Openly and money if in 2033. Either Oshibajo or Tinubu emerges as president, I owe you £2,000 each. I said it because I know what will happen. So now, 2019 election came and we were sold out again. So completely, they have used hunger to destroy us. So when they give all the 2,000 to somebody who's going to vote, he will vote for them. Not knowing that the destruction they've met on you is more than the 2,000 naira you are collecting from them. Ṣebí ilẹ̀ Yorùbá ṣe rí ní 1983 nígbà tí the government money. When Yoruba land was even having as number 5 in the entire world on television and in the early 50s, where we should be leading the African nation as the America of African race. Now, what I don't remember, please remind me. Okay, but the bá wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí, ó fẹ́ kẹ́ ṣe mí ní àánú kan, ó fẹ́ kẹ́ make comment yìí, tó kò sí comment ẹ bá make ní Mr. Fatai ò ní dáhùn sí. So mo fẹ́ kẹ́ máa make comment, mo dẹ̀ fẹ́ kẹ́ máa like, kẹ́ dẹ̀ máa share. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín sẹ́, wọ́n ṣe meeting kan ní some few days ago, Jonathan wà ńbẹ̀, former Minister of Information nígbà àwọn military tó fẹ́ kúrò ńbẹ̀ wà ńbẹ̀. Ó ní pé àṣé constitution 1999 constitution tá à ń sọ̀rọ̀ pa pé nígbà tí wọ́n fẹ́ swear in Ọbásanjọ́ gan pé document yẹn gan wà ready pé àwọn bíi 3-4 kan ló jókòó náà create document pé so nígbà tó bá sọ pé we the people pé kò represent people rárá pé 1963 constitution kò represent ọ̀dẹ̀ yẹn ká amend ẹ̀ but wọ́n ti already fight ẹ̀ lórí ẹ̀. Wọ́n á fẹ́ bèèrè lọ́wọ́ yín who are the cabals tó rẹ tí sọ̀rọ̀ pa cabal bàbá yìí dẹ̀ bèrè pé àwọn wo cabal. So ẹ bá mi dárúkọ àwọn tó jẹ́ cabal tẹ́ lè fẹ́ dárúkọ tẹ́ bá lè dárúkọ wọn ká dẹ̀ challenge lórí ẹ̀ but not only that ẹ ti sọ pé àwa Yorùbá ní láti so ara pọ̀, we need to come together torí ọ̀rọ̀ yìí ti ń gbóná nísìnyí adẹ̀ ní láti sọ̀rọ̀ nípa ẹ̀. So if a bá sọ pé Yorùbá nation is the way, ṣé àní end up bí ọ̀rọ̀ Biafra tẹ́ pé àdéhùndé àwọn ọmọ wa ikùn wọn máa yọ tí ò ní sóúnjẹ tẹ́ pé ọkàn máa bombard wa pátá ni. Kí ni thought lórí ọ̀rọ̀ yẹn? Torí àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ yìí máa di ọ̀rọ̀ war ni pé let's go, what do we do next? Sherry, no freedom is given without violence, whether we like it or not. Nobody, we are peaceful.
We don't want war. Ara ìwà ọmọlúwàbí tá a jẹ́, ọ̀la ṣì máa dára, ọ̀la ṣì máa dára. Ẹ má worry, ẹ ní sùúrù. A dẹ̀ kóra wa jọ. Olúwa ti dá wa pẹ̀lú intelligence. Even àwọn ìyá tán bí wa gan, wọ́n kàwé, they have native intelligence. For this reason, everybody is minding his business. Wọ́n ṣòwò, wọ́n pa kọ́bọ̀kọ́bọ̀, wọ́n fi tọ́ wọn ní ilé ìwé. No motivation from government, no influence, no any sort of capital provision, but kọ́bọ̀kọ́bọ̀ tọ́rọ́tọ́rọ́ torí àwa náà ní social, Olúwa so create Yorùbá race tó fi jẹ́ pé àwa náà ní social services ara wa. So ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ẹbí, látọ̀dọ̀ ara, àwọn ọmọ wọn fi ń ṣòwò, wọ́n fi ń tọ́jú wa síbí, wọ́n fi ń tọ́jú wa sọ́hùn, because we've been so seriously deprived. So nítorí ìdí èyí, the ọmọlúwàbí trait in us is making us to look forward to a better future. So, and right from the onset of the existence of Nigeria, títí di èní, a ṣì ń wò pé ó ṣì máa dá, ó ṣì máa dá, ó ṣì máa dá. What has exposed our current state of mind now is the emergence of social services. I mean, the social media. And social media has done everything to expose all the hidden facts of the past. Nítorí wípé what has been happening before is the packaging of governance, which happens anyway, but social media exposing, packaging everything, like we are saying today. I can assure you the 70 to 30 possibility that Buhari is existing. Because if Buhari is existing, why is he hiding from the people who made him to be their leader? Why can't we show him on sick bed for the entire Nigerians to be praying for him? We pay, see, even to draw sympathy for him alone. Even then, if he's sick, the Constitution says in the event of any indisposition or in the event of any traveling out or in the event of any death, the vice president must take the battle of governance. That baton of governance has been given to Oshibajo. I don't know now. Common sense. Oshibajo is caged. He's part of the court now. He cannot come out of it. His family is being threatened. His community is being threatened. That if you expose us, we are going to bomb you. Now, what are we talking about? The existence of Nigeria Constitution is the main thing that binds us together. And people are saying this Constitution was drafted by the Keba with the support of their foreign predators that is putting them there. Right from the onset, Nigeria is a business empire for all the Europeans. And it remains up till now. Budget 2015, 16, 17, 18, they came in quick succession. They are using that budget to build a Dubai in Niger Republic. Train now linking Northern Nigeria to Niger Republic. Road network now linking Northern Nigeria to Niger Republic. Oil refinery now being built in Niger Republic. A lot of contracts that are going on there that we are not being exposed to. It's happening there. What is happening in Nigeria, the so-called Nigeria? Ẹ jẹ́ ká ronú now. Tọ́mọ̀tẹ̀ ń dán, tọ́mọ̀tẹ̀ pé ẹran tá à ń jẹ ló ra wá níyè. Agbára ẹ̀jẹ̀ agbára náà wà nílẹ̀ Yorùbá now. Why can't we be ourselves? Why can't we try and get out of the hypnotism? Why are we like this as a people? Why is it God has made us to be king and we are preparing ourselves as slaves? What's happening to us as a people in Yoruba land? When we've ruled almost over the world in the past, in the 18th century, when they have traced that Yoruba gene is the holders in the entire humanity, and it's in research. When in the 14th century they've traced the Yoruba nation to be existing, even a lot of things that were discovered here. Go to your YouTube and Google Oriolokun. When the white people came to Yoruba land and saw Oriolokun, they were saying, has there been an earlier white people that has visited these people?
Because when they saw the structure and how it was actually carved, they couldn't believe that an intelligence of an African man could have done that. So civilization tani ó ti ju ti wọn lọ. Is go there. Go Mr. and check. Fatai, Yes. again, the question following. If you are watching me right now, anywhere around the world, you need to make a comment. You need to like this page. Because if you don't ask questions, we can't ask him, we can't challenge Mr. Fatai on some of the issues he's discussing. Àwọn èèyàn sọ pé tí ẹ bá continue láti máa propagate for Yorùbá nation, pé ṣé ẹ wà sure pé àní end up bí ọ̀rọ̀ Biafra tẹ́ pé wọ́n máa lù wá hands down, flat down. Ẹ comment lórí ọ̀rọ̀ yẹn. Kí ni ìyàtọ̀ nínú Biafra àti Yorùbá nation? Torí àwọn èèyàn wá ní láti mọ̀ kẹ́lẹ̀ explain náà ní fi ń béèrè. Now, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Sherry, the only thing that is actually holding Yoruba nation back, as I'm talking to you, I'm not being political. I've told you, if I have a Bible or Quran, I will hold this so you can see me that I'm down to act with my opinion, not because of any interest. Tí Abama Agba Yoruba nation lónìí, the process already has commenced. What is holding back Yoruba nation? The Tinubu's crave for the presidency in 2023, which he's not going to get anyway. Àwa kan sọ̀rọ̀ ní last week, mo ní ó mà dẹ̀ ṣe o, ṣe jẹ́ ká tiẹ̀ kúkú ní sùúrù di 2023 yẹn, kí ọ̀tá Tinubu kọ́kọ́ ṣubú ná, kójú àwọn tó ń jà fún kó lè rí wípé ẹnìkan ní Mr. Ogunribido, ṣé ẹ rántí pé gbogbo wàhálà ilẹ̀ fà kí Buhari tó jẹ president, gbogbo bẹ́ẹ̀ ṣe support Jonathan láyé ìgbà yẹn wípé nítorí kẹmọ̀ wípé ó mean well nǹkan pé then ó ní kí ló wá come to pass. Mo ní well eventually Buhari became a governor. Ó ní kí ló wá ṣẹlẹ̀ ń sìn, wọ́n ní doom and disaster. Ó ní nǹkan tó happen náà nìyẹn now. Ó ní you are now giving time to suspend the doom the next level of doom and disaster in Yoruba land. For that reason, we should not allow the consequential result of what is happening now about Tinubu. We have to forget Tinubu and start agitating for Yoruba nation candidate today. Because if you are saying because eventually now let me remind you. I came to Lagos about 3 years ago. One club in Lagos called him to come and deliver some lectures during one of the anniversaries. And that will tell you, El-Rufai is the offshoot of the Keba. Ara àwọn tó ń train sílẹ̀ tó wá take over from àwọn tó ti dàgbà lọ́wọ́lọ́wọ́ sí nìyẹn. So, when El-Rufai speaks, the Keba speaks. Nígbà tó ní kó deliver a speech, among what he said, only you Lagosians, go as much as possible to go and do away with godfatherism. In Kaduna State, I was confronted with them, but I defeated them. Tell your governor to go and get rid of godfatherism in Lagos State. And if we can do that, then Lagos State can move forward. And he emphatically said somebody was even saying that I should be a running mate for somebody. How can I be a running mate for a drug dealer? El-Rufai was saying this to a crowd in Lagos State. Now, and you are now thinking that even though he was talking in code commercial ruko, and you are now thinking that among them, I want to share one so toma speaking now before a rapa ifo emona. Toma ni pode ni e wo ma prove pe mi o kin soje. And through your intelligence and action, people will misread you. So if as at that time they were having this mindset against Enta and Sorrow, that she know pé 2023. I want to left with only a corner. Mo to ṣẹlẹ̀ sí wọn ni. Bàbá Awólọ́wọ̀ share more problem to Bàbá Awólọ́wọ̀ ni. Ṣé Abíọ́lá share àwọn kan ló pa Abíọ́lá ni. Bàbá Adésínà share àwọn kan ló no attempt life ni. The gradual destruction of your life through a weapon of mass destruction. That is lack of electricity. They destroyed the life of Yorubas since when?
They'll be destroying our life as Yorubas for a long time. So what might be at a stage, all this lack of electricity, pollution of our land through generators and everything, diminish or they might disorientate. That's the reason why people have been disoriented now, and they now have to be getting 5,000 to go and fall for somebody. Completely, we are a non-existing human being on the surface of the earth. And what is sustaining Yoruba people now is the àwọn tó wà ní diaspora, àwọn family tó ń send tọrọ kọ́bọ̀ sí wọn, nǹkan tó fi exist nìyẹn. And the diaspora money is what they are using to even balance Nigerian trade. Nítorí pé gbogbo Nigeria wọn kò jáde, they are looting Nigeria like no man business. Pé business empire àwọn lélẹ̀. Tell me. Okay, Mr. Fatai. All the budgets came in your session. 2015, 16, 17, 18. Where is all the money? Okay, they did not make much as they projected, but something was on ground before the budget was read. Where is the effect of it? Now, why can't we understand that we are being destroyed internally and externally? And what we can now use, which is what is happening now, is advantages because abroad problem because we see beyond, we understand a lot of things. Now information I want read now. France is Yoruba France now. Francophone nation take over the entire Yoruba land so that I want Fulani. So why can't we face reality about what is happening? Come on, we are under serious threats of being exterminated as a people. That mass genocide is coming. Ethnic cleansing is very around the corner. And yet we are sitting down there to still do a party. And as I said earlier on, the only obstacle to Yoruba nation existing now is the Tinubu factor. And all these people, they are going to regret in future, whether they like it or not. It's the reality. Because the only thing that can set us free is the truth. If the truth is being eaten because of what you want to eat, it's your problem because you are going to pay your repercussion. It's inevitable. Okay, Mr. Fatai is talking. Mr. Fatai come from Wani Utoro Boshirini, and he's telling us the gospel truth. If you are watching right now, like this page, share it, and make a comment. Leave a comment. Don't just watch. Don't sit on the bench. If you have a question, if you are concerned, ask the question. So, Mr. Fatai, it's okay. You've made it clear. You've made your position clear. What about Fayemi? What about Fashola? Fayemi, Fashola, gbogbo wọn ẹ máa mú ọkọ̀ọ̀kan àwọn tẹ̀rù kó lè débẹ̀ àwọn tí wọ́n ní jẹ́ kó débẹ̀ ẹ fáyà wa. Sherry, let me tell you something. What is happening currently is political chess game being played by the Keba. They are trying to sample opinion from Yoruba nation, whom is going to kindle our interest as a people. Because right now, nobody is commenting about Fayemi. And the bulk of the people now are agitating for a Yoruba nation. And they know the only people that are trying to push forward the Tinubu presidency something is ARC supporters and ARC followers. So the Keba right now, together with their foreign predators, are at a fix as to how they can promote, how they can bigger. And that's the reason why they went as far as searching. One of the influential children, one of their influential sons, support. But Yoruba nation level divide and conquer. We are far above that now. That's why nobody is talking about Fayemi's ambition or Fayemi's being pushed forward to be the president, to come from the south as a president, because eventually they are
they will find a way to destroy to the last minute so that they will election to just already. We saw what happened last in that election local with the bloodshed, with kill everybody because of the desperation of power. So now we are talking about the issue we pay Kalento le debe. Sultan of Sokoto said recently, Fayemi is my adopted son. What does that send as a call to Yoruba nation? One gbemora, ejaka fale mora, boya le rilo, boya agba tiwa, boya le rilo, boya agba tiwa. They are now looking for opinion because our Emirates don't rule. They are in their own world. They don't really think about us in the south. So when he's now saying that he is my adopted son, he's now trying to create an impression to his own people that, well, enter to my against one here. And what they want to do is to use him and dump him the way they are dumping Tinubu for now. So, as for we saw, they created Tinubu. They know Tinubu is agitating. They are against him. They're not plotting Bakari, plotting Fayemi. So that when they do that, already opinions in Yoruba now will now be divided. Some will go for Bakari, some will go for Tinubu. And this now will open the channel for them now to be able to manipulate us into such a defeat that eventually whoever emerges from them is going to be put forward. So they know what they are doing. They are using us against us. They are using us to be in coalition, bringing 3 people out among us, so that those 3 people will now be used against each other in order to dismantle all our intentions or all our plans in Southwest. But we have grown beyond that. Yoruba nation is a king nation. It's a royal nation among all nations of, not only in Africa, among all nations of the world. We are meant to be leaders. Many of our political systems in the past is what even these Europeans are trying to juggle and create their own royalty from. Before they came to us, already we have all our structures in place. And now they are putting our urbans under a local government. Are you feeling here now? But so what why are we like this? Why can't we be realistic to ourselves and cooperate and say we want our nation back? Let me tell you, the day we say the day we agree that we are going to have Yoruba nation, there will be no more divide and conquer among us. And then others are going to be in control. Everything we are going to do is going to be spiritual. I'm Yoruba now. So if anybody is saying if Yoruba nation now comes, Yoruba resume, now. But when you are saying that, you are a compromised slave. If you are now saying, oh, Yoruba cannot leave Nigeria, did Nigeria create Nigeria, or did God create Nigeria, or did God create Yoruba nation? We are only a day Nigeria. What is the meaning of a day? What is a day? A day is your dialect, your voice, the language you are made with. Is Nigeria an orílẹ̀-èdè? Fulani is orílẹ̀-èdè. Hausa is orílẹ̀-èdè. Yoruba is orílẹ̀-èdè. Why are they bonding us together and creating problems among us? So it's our problem. Somebody divide and rule against our power, our weak link against the powerful people. Imagine what is happening. If those in diaspora, at 90% of those in diaspora from Nigeria today, at 90%, let's say 90%, I'm talking 10%. We are Southerners. At least 60% of Yoruba and 40% of Igbos.
Imagine if what we are sending to Nigeria today to our families, imagine if the money stays within Yoruba nation alone. That is power. It is power. Nítorí pé owó wa òun náà fi balance budget. Nítorí pé gbogbo pápátá ta ní Nàìjíríà wọn kó jáde ni lọ sí Niger Republic àtàwọn Europeans tán gbé contract wọn fún tán kó wa jáde. So gbogbo ilé tẹ́tà ń ṣe táwọn continue. Yes. Kẹ́ tó continue, ẹ jẹ́ n béèrè question kan torí àti lá ọ̀gbẹ́ni àpàtà ńlá tó join wa nísìn àwọn ní Professor Ali Alao wọ́n máa join wa very soon láti dá sí ọ̀rọ̀ tá à ń sọ. Òun fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Wọ́n ní pé ṣé ẹ rò pé Igbo lè débẹ̀ ní 2023? Ẹ bá mi sọ̀rọ̀ sí yẹn kí Professor tó join wa. It is unfortunate we are being kicked around like football. Those who are going to take this in among the Igbos are the compromised ones, the same way we have those compromised ones in Yoruba land saying that Tinubu is going to debe. So the typical Igbo man knows that divide and conquer, the Omo Alebis and Omo Luabis are taking the initiative because they are the people being used against their own people. And it's unfortunate. So both the Igbos, both the Yorubas, they are playing you like football. Eventually, so if you like, listen to a voice of reasoning, not me, not mine, the general voice of reasoning that has been coming, and let us go back to our basics and find our own nation and create a formidable nation for the entire black race of the world. The day Yoruba nation takes off as a nation, you will see the ovation across the world that the black race is. That is their mindset. Go and see so many evidences of this. And go back to history. Today we have 80 million Yorubas in Brazil alone. And 60% of Cubans are Yorubas. In the entire 80 is 100% Yoruba. That is why they are always saying, the Republic of Benin is the capital of voodoo in the entire world. The amazing power in that nation, because it's a Yoruba nation, the amazing power dazzles the white race. And the second voodoo nation they tag in the entire world in Google is 80, which is 100% Yoruba nation. They flood their language, but the cultural practices is Yoruba. And these are people, they want to, they are saddened that they cannot retrace their roots. Because the Nigerian factor is not allowing these people to come back home, to come and build houses in their root. And they are angry that their African brothers are denying them. 70% of slave trade took place in Yoruba land. Out of every 5 black person you see in diaspora, 3 of them are Yoruba people now. So if you are demeaning your own nation, and they are telling you in Nigeria, you pay Yorubas in Nigeria is 16 million, then and you are taking that on that Yorubas in Nigeria is 60 million, you are a fool. Because the Yorubas in Nigeria cannot be less than 20 million. Spill over that's to Brazil since slave trade they are 80 million. How can you now say that Yorubas in Nigeria are 60 million? We are over 120, 130 million in Nigeria alone. But that is part of the effort to diminish us, to demean and to diminish us. We don't, the north is more populated than the south. You are a fool if you have the same orientation or the same feeling. If you are watching us right now, Mr. Fatai is live with us. Please like this page, share it, make comments. It is important that you like and make comments. Who are important? We can send your comment in Kabali Mokaten. So, Mr. Fatai, again, very question key professor to join wa. Kini solutions to crisis, security crisis to one in Southwest. Pẹ̀lú Àmọ̀tẹ́kùn tó gbé wọlé gbogbo wàhálà agbọ́tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ní pé kí àwọn ọmọ àwọn ọ̀dọ́ kó take it easy tó lọ ṣe káwọn DSS sọ pé civil war lè bẹ̀rẹ̀ very soon nítorí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ pọ̀ lè bẹ̀rẹ̀ ṣé àrísí nǹkan táwọn DSS ń sọ ló ń ṣẹlẹ̀ báyìí tẹ́ pé ní ilẹ̀ Oǹdó ní ilẹ̀ Ọ̀yọ́ àwọn èèyàn dìde àwọn èèyàn ti dìde àwọn èèyàn wọ́n ti yarí pérò láìkí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo security kẹ́ máa bá àwọn ọmọ wa sùn nínú igbó kẹ́ máa pa àwọn èèyàn wa kẹ́ máa béèrè bribe kẹ́ máa béèrè kí náà porúkọ ransom táwọn èèyàn bá ti sanwó tán kẹ́ tó pa wọ́n lẹ́yìn ìgbà tẹ́tí gbà wọ́n tẹ́tí gba owó
kí ni ẹ fi kó jẹ́ solution sí Southwest security challenge ṣé Àmọ̀tẹ́kùn lè ṣe iṣẹ́ dáadáa? Ẹ bá mi pín sí ìyàwó. What I want us to know is this. Already Àmọ̀tẹ́kùn is compromised. Because if Àmọ̀tẹ́kùn is not compromised, there is no reason why in Lagos State today it is here to be signed. Any version Igbo, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ní Lagos State lẹ́ni, Sanwó-Olu, because of the Tinubu agitation, Tinubu's presidential ambition, kò lè sign Àmọ̀tẹ́kùn. Wọ́n pa àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá lónìí. Bàbá Fáṣọ̀rántì wọ́n pa dọ́tà ẹ̀. Up till now, what Tinubu said ni wípé ṣé àwọn tó pa ọmọ kìíní ṣé wọ́n rí pé ọ̀rọ̀ ẹ̀mí káwọ̀ ṣé wọ́n ní àwọn aspect ló pa ọmọ bàbá Fáṣọ̀rántì àwọn màálù tán dàdà. So we are talking about a system that has been contaminated for a very long time because certain people had lost an ambition of overrunning the entire nation and making it their own nation. And I'm talking to the Fulani people, supported and being backed by their Francophone nation. Gbogbo àwọn tó ń penetrate wa lẹ́ni, they came from Chad, Mali, Niger Republic, in so many of the northern, I mean, up north, the countries that bordered Nigeria in the north. So Yalaba Afimo wípé it's a conspiracy. It's a deliberate plan to overrun the entire nation. So, if there is united front in the south, tí wọ́n lè para wọn pọ̀ wípé no, a fẹ́ wàhálà mọ́, tí a fòun ṣe ẹyọkan ṣoṣo, tí Tinubu wo ẹ̀yìn pé ó dàbẹ̀ ni pé mò ń dẹ páńpẹ́ ikú fáwọn èèyàn mi, tó padà wá sí ilé wípé tọ̀. Nobody hates Tinubu. The reason why people are talking against Tinubu is nobody hates Tinubu. Yoruba or hate Tinubu. You are cursing yourself. Nítorí pé ó invest sí ilẹ̀ Yorùbá, ó dé lóòótọ́ is a bad boy. System ti ẹ̀ nìyẹn, bọ́lá wọn ṣe dá nìyẹn for a purpose best known to God. But ilẹ̀ Yorùbá ló ń ṣe é sí. Ṣùgbọ́n now, spending money from Lagos State to give to the North because of political ambition, tí Abiola ṣe more than that ní ayé. Kí ló jẹ́ kí Abiola win election all over Nigeria? Because he discriminated against nobody. He was an icon to every family because anywhere Abiola goes, he commands the respect of all, not because of his personality, because of the way he spent his money to build himself in the mind of everybody there. And the sabotage is only a for so I'm also lightweight Tinubu. So why deceiving ourselves? Okay. So Àmọ̀tẹ́kùn has been compromised. The only way that we can let me put this across. The only way that we can skip this problem, let me tell you today, and I'm saying it in different fora that I belong to. Ogun yìí ó ti wọlé tán, ṣùgbọ́n lè máa jà wá. But what you use to attain your success in life is your own strength. It is in business study. Okay. Use your own strength to build yourself because that is where you are good. The problem, humiliation, and deprivation and the subdue that they have put us into for several years has made every one of us to be in diaspora now. So, by the sorry, DSS is on the neck of everybody. So, the agitation can't even be well fitted in Nigeria. It can't be strong in Nigeria. Our town diaspora. Okay, if you are watching us right now, create a major worldwide protest. The world will shake. Àwọn ọmọ ìyá wa tó wà ní Brazil, tó wà ní Cuba, tó gbogbo kan náà stand níbẹ̀ tá pé ilẹ̀ Yorùbá la fẹ́ kó dìde. Mi ò ká mọ̀ nǹkan tó pè nílẹ̀ wọn mọ̀ tó mọ̀ nǹkan tó pè nílẹ̀ Yorùbá rárá. They don't know what Yorùbá nation is all about. We are more than Africa.
We are more than Africa well put together. Okay. So, to Wabadi Day, Okay, Mr. Fatai, ẹ jẹ́ kí n sáré the gbé. worldwide, the world will be forced to listen to us. They are pretending that they are not listening now, but if the ovation is louder, people will intervene. I am telling you, I want to one side France, Europeans, but it be like the Shisha Kokish Nigeria. Okay. Okay, ẹ jẹ́ kí n gbé prof wọlé kí wọ́n parí kí wọ́n lè bá fi ọ̀rọ̀ sí ọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ti Faransé tí a ti ń sọ nítorí pé a lot of people ló ń comment pé Faransé gan ó lè yẹ pé àwọn ń dá gbogbo wàhálà àti jìbìtì àwọn náà create ìdó Boko Haram náà àwọn ní àwọn náà supply gbogbo àwọn ìbọn yẹn fún àwọn people yẹn tó fi wá sí south àwọn ní. Okay. Prof, welcome on board. Thank you so much for joining us. Ní orí ọ̀rọ̀ ti France tí à ń sọ̀rọ̀ pa, Professor Ali Alao ti join wa. Ẹ bá mi sọ̀rọ̀ fún àwọn tí wọ́n fi ní wákàtí ọ̀wọ̀. Kí ni ẹ fìpò jẹ́ wàhálà tó mú mọ̀ pé on another platform náà ẹ ti raise concern yín nípa àwọn Faransé àti ìkún wọn tí wọ́n dálẹ̀ ní ilẹ̀ Yorùbá. What is your view on that, sir? Professor. Ẹ káàsán olóòtú, mo kí ọ̀gbẹ́ni Fatai, ó tó ọjọ́ mẹ́ta. Mo kí àwọn ìwádìí lóko. A kú àsìkò yìí. Olúwa Ọlọ́run a kó ayọ́nú ìlà ìlò tí a wà nù èyí. Ní ìbẹ̀rẹ̀ ní orí ìlú orílẹ̀-èdè Faransé tí ẹ mẹ́nubà, wọ́n ní amúkùn ẹrù ẹwọ́, ó ní òkèlè ń wò ẹ wo ibi tó yẹ kẹ́ wò gangan ìsàlẹ̀ ló yẹ kí wọ́n ní ká ti bi pẹlẹbẹ ṣe kíni mú ọ̀lẹ̀ jẹ. Kò sí ẹni tó lè yọ Yorùbá nú eléyìí àfi kí Yorùbá yọra ẹ̀. Èmi bí ẹnìkan mùsùlùmí ni mí lálákọ̀ọ́kọ́ náà kó dájú ṣáká. Kò dẹ̀ sí ohun tó lè yí eléyìí padà lórí ẹ̀ mo dúró lé lórí ohun tí kíni tí Islam fi kọ́ wa. Ṣé ń gbádùn mi? A ní ìdí láti ká má dé ìnà pẹnu ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Bàbá Ògúndé wọ́n kọ níjọ́ náà lọ́hùn-ún. Wọ́n ní Yorùbá ń ta ara wọn nítorí owó. Kẹ́ni má ní Yorùbá lẹ̀ bá ń bẹ̀. Kátàlẹ̀ kan fún èèyàn 10 Yorùbá lẹ̀ bá ń bẹ̀. Ṣé ń gbádùn mi? Òjò ti ń pa igun Yorùbá ọjọ́ ti pẹ́. Èmi bí ẹnìkan mo fẹ́ sọ dájú ṣáká, àti Fúlàní ni o, àti Bèrìbérì ni o, àti Kànúrì ni o, àtàwùsá ni o, àti àwọn ẹ̀yà míì tí kìí ṣe Yorùbá. Wọn ní kankan ṣe nu ìlà ìlò tí Yorùbá kó rẹ̀ sí. Wọ́n ní tọmọ ẹni bá dáa ká wí. Bí mo tọ́kọ sọ síwájú, amúkùn wọ́n lẹ́rù ẹ̀ wọ́. A ní Faransé, Yorùbá náà ló tún sọ ọ́. Wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọnú ògiri. Ẹ dá mi lóhùn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Awólọ́wọ̀ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, Fúlàní ló wà ń jẹ. Ẹ dá mi lóhùn. Ká tiẹ̀ nígbà náà lọ́hùn, òye òye àwọn èèyàn ni. Bàbá wa Mọ̀ṣúdì Abíọ́lá Káṣímáwò, ẹni re, ó forí ṣe ó fọrùn ṣe. Ẹ jọ̀ọ́, Yorùbá Fúlàní ló wà ń díẹ̀ náà ní òjò débẹ̀. Wọ́n tún gbẹ̀mí bàbá tán. Ìtàn pè fìdíyà owó ẹ̀jẹ̀. Ìbò ló wá gbà àbí? Ẹ má jẹ́ àtanra wa. Ẹ má jẹ́ kán tanra wa. Màá tún padà lẹ́ẹ̀kan sí lórí ọ̀rọ̀ bàbá Ògúndé. Yorùbá ń ta ara wọn nítorí owó. Ṣé ń gbádùn mi?
bẹ́ẹ̀ ni sá. gbogbo èyí tá à ń wò yìí kí ó ń kálukú Bẹ́ẹ̀ni. padà kó lọ kìlọ̀ fún ẹ̀dùn àti fún ẹ̀ kó ronú pìwàdà wọ́n ṣe Yorùbá báyìí wọ́n ṣe báyìí wọ́n lójoojúmọ́ lẹ́kún alábòsí ojoojúmọ́ lẹ́kún alábòsí bá a wí a ó kú bá ò wí ọ̀run là ń lọ wọ́n lọ́run má kánjú gbogbo wa là ń bọ̀ kí wà ní kí ló dé ariwo ni ọ̀jọ̀gbọ́n kan sọ láìpẹ́ yìí ó ní ẹ wo orílẹ̀-èdè China kí ni population Yorùbá ní Yorùbá population China ó lé ní bílíọ̀nù méjì ó tó bílíọ̀nù méjì tí ò bá fẹ́ tó bílíọ̀nù méjì bá a ṣe ń sọ̀rọ̀ yìí ẹ̀yin rí kí Chinese pariwo rí ẹ wo nǹkan mèremère tó ń gbèsè. It's 2:00. ẹ dá mi lóhùn wọ́n ń da màálù wọn da màálù òkè kò burú náà káwa náà lọ da màálù wa ká òkè ààrà màálù mọ́ àfẹ́ màálù mọ́ ẹ má kó wa mọ́ àbí àtó àṣẹ́kù nídìí àti pé wọ́n lórúkọ téèyàn sọ máa ní inú ẹni ló ń gbé àrírù ìlú ẹ̀kíní àmọ̀tẹ́kùn kò má tí ì pọ́dún kan tẹ̀ dálẹ̀ àbí àmọ̀tẹ́kùn ṣé àmọ̀tẹ́kùn ò tún ṣiṣẹ́ mọ́ báyìí ẹ dá mi lóhùn ká tó ní àwọn ìjọba ò máa ṣe ẹ jẹ́ ká wo agboolé kọ̀ọ̀kan ìwọ mọ́gàjí agboolé ẹ tán bá gbé ẹ jáde kí làwọn ará agboolé fẹ́ sọ ń pa ẹ dá mi lóhùn ká tó ní ìjọba ìpínlẹ̀ ìjọba agboolé mọ́gàjí àdúgbò wa kí la lè rí sọ ń pa wọn. ilé la ti ń kẹ̀ṣẹ̀ ròde ṣé Yorùbá lè kẹ́ṣọ́ èròde ẹ̀ṣọ́ Yorùbá dà àbí kí náà ń pè lẹ́ṣọ́ kì í ṣàgbófinró là ń pè lẹ́ṣọ́ ẹ dá wa lóhùn mi ò ní fẹ́ dá yín lágara Yorùbá ní láti lọ ronú tó pọ̀ gidi gan-an ibi tí Yorùbá ti kọsẹ̀ Fúlàní kọ́ o bèrìbèrì kọ́ o Haúsá kọ́ o Ìgbò kọ́ o Yorùbá ti kọsẹ̀ lájọ tó ti pẹ́ gidi gan-an ẹ lọ ronú yín wọ́n ń jà fún Yorùbá ń jà fápọ̀ wọn ní àríjẹ mímọ́ àdàrú oníjẹkújẹ ajílẹ̀ ló pọ̀ jù ní àwọn èèyàn wa àwọn wo àwọn Nkrumah mi ò ní àbí ẹ jẹ́ ká wọnú ìjìnlẹ̀ Yorùbá àríkà Yorùbá dàbí obìnrin alágbèrè ni wọ́n ní olúgbòjò ọkọ awújin ikú ń bẹ lóbò obìnrin is a metaphor ṣé ń gbádùn mi ipò tí àwọn èèyàn wà lónìí nìyí máa jọ lọ mọ owó yẹn àwọn wo láì dé ìnà pẹ̀lú wọn láwọn Afẹ́nifẹ́re rere tẹ́ ẹ bá bí mílíọ̀nù Yorùbá ló pa Abíọ́lá Yorùbá ló pa Abíọ́lá nítorí kíni ìlara kẹ́ni má ní ẹgbẹ́ ẹ lọ mú ètò tí kì í ṣe ètò jẹjẹ láti orílẹ̀-èdè Nàìjíríà wá bóyá tó wá látòrí pílánẹ̀tì míì láti wá aṣọ lórí Yorùbá ní ìbá tọ́ka ẹnu àwọn ọmọ kòbókòwò yẹn ò bò ẹnu tí ń wá kò ẹnu tí ń lókò ṣé bí màláìkà lẹ́ ń dúró láti wá aṣọ lórí yín ẹ dá mi lóhùn àbí bẹ́ẹ̀ kọ́ ẹni tí ò lábàwọ́n ẹ sọ ìdílé kan lónìí ẹ má ti jẹ́ ká lọ jìnnà ẹni kan gbẹ̀yìn nídìílé kan kán wá bí àwọn èèyàn mágàjí yín o àbí dáúdù lè yín o kí lè sọ ń pa ẹ̀ kẹwò irú ìwé ẹ̀rí tí wọ́n mú jáde ní ìdílé ẹnì kọ̀ọ̀kan kò sí màláìkà nínú wa ẹ jẹ́ á pe ẹ̀dọ̀fín inú wa ẹ jẹ́ á ronú wa ọ̀rọ̀ wa dàbí amúkùn ni tán lẹ́rù ẹ̀ wọ́ olókèlè ń wọ ẹ̀wù sàlẹ̀
wọ́n ní kán lé ẹlẹ́yọ̀ jìnnà kan tó pé rìfọ́dì àbí ọ̀rẹ́ ti wí ọ̀rọ̀ tèmi ni o tó bá ṣe bí wọ́n ní ẹni tí pẹ̀tẹ̀pẹ̀lẹ̀ bá ta bá kó má fi ṣèbínú kì í ṣe mi náà o òótọ́ ló korò kò jẹ́ bó ti jẹ́ o ẹ ṣeun o ọlọ́run o kò máa yọnu yíyà yìí lò yìí o. àmì kẹ́ tó lọ ẹ fún mi ní 1 minute professor ẹ fún mi 1 minute mo fẹ́ go back sí Mr. Fatai ní 1 minute ẹ sọ̀rọ̀ sí ọmọ káàárọ̀ òjìrì tó ń fi sí wákàtí ọ̀wẹ́ mo fẹ́ kẹ́ fi 1 minute kẹ́ fi bá wọn sọ òdodo ọ̀rọ̀ ẹ má pull back any punches ẹ dábò wọn bẹ ṣe fi pé ó ṣe ń dùn nínú ọkàn yín bọ ẹ má jẹ́ kó ju 1 minute lọ torí pé o fẹ́ gbé professor padà 1 minute tẹ́ bá ń wò mí wákàtí ọ̀wẹ́ yìí ẹ máa ṣe ẹ máa like ẹ máa fi comment yín sí tó bẹ ṣe ń fi comment yín sí bẹ́ẹ̀ náà mo play ẹ ó yá ẹ nà lù wọn ẹ nà lù àwọn ọmọ Yorùbá kó tó ń fetí sí yín wákàtí ọ̀wẹ́. ẹ kú sùúrù ẹ dẹ̀ kú ìfaradà mi ẹ má bínú a gbọ́dọ̀ bára wa sòótọ́ ọ̀rọ̀ ni torí tọmọ ìyá méjì bá wọlé tán má rẹ́rìn jáde wọ́n tara wọn ni ṣùgbọ́n tán bá fajúro ìyẹn ni pé òótọ́ ọ̀rọ̀ ó ti jáde ẹ má jẹ́ kí n tàn yín prof wọ́n ṣàlàyé ọ̀rọ̀ kan sìn pé Yorùbá àwa ni ọ̀tá ara wa mo ti ṣàlàyé nípa ọ̀rọ̀ yìí sẹ́yìn kò sí ìletò tó wà kò sí ìdílé tó wà kò sí ìlú tó wà ká má rí àwọn ọmọ àlè àtàwọn ọmọ elébi ń bẹ nítorí àwọn tó ní wá yìí wọ́n ti study àwọn ti mọ̀ wípé àwọn elébi wa àwọn náà ni àwọn tá à ń sọ yìí tẹ́ ń sọ pé wọ́n tara wọn ta lè fúnlẹ̀ apart from wípé problem tó ti kó wá sí láti ilẹ̀ wá tó ti jẹ́ kébi pa wájú ó ti wá sọ wá dìdàkudà ń sìn ín àwọn kan wà tó jẹ́ pé bọ́n ṣe ní gan náà kò tẹ́ wọn lọ́rùn á tún ní sí wọ́n á dẹ̀ dalẹ̀ torí pé ọmọ ọ̀dàlẹ̀ ọmọ àlébi ni wọ́n. But in the past years, I'm having about 30 seconds more and I've finished. For the past years, ẹ jẹ́ ká wò ó àwọn tó mọ̀ wá yìí náà create divide and conquer àwọn tó yọ lára wa tó empower yìí àwọn ni wọ́n represent wa òun náà ṣe fi wá hàn bẹ́ẹ̀ ni pé ojú Yorùbá ò da Yorùbá kì í ṣe èèyàn burúkú ara ẹ̀ kì í ṣe èèyàn burúkú wa ló jẹ́ ká ní àfaradà láti 1960 tá ó máa dà òun ni àwọn lọ́wọ́ ṣe fi ọkàn tán wọn tó ní pé gbogbo ayé tá à ń jẹ ní Western region ẹ jẹ́ kó federal kí gbogbo wọn náà káwọn náà lè kàwé ara nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn tí Abiola ṣe bẹ̀rẹ̀ sí plug ẹ sọ fún mi how many northerners tó ṣe nǹkan tí àwọn rich men ní south ṣe fún náà how many Abiola lárí náà tó wá ṣe nǹkan sísẹ̀lẹ̀ wà as Yorùbá ọ̀dọ̀ àwọn dẹ̀ ti ń kó gbọ́rọ̀ wọn lọ so ẹ jẹ́ ká gbé yẹn tí pé Yorùbá are bad people àwọn divide and conquer system wọn àwọn tó ń empower àtijọ́ máa lè nítorí pé àwọn wọ̀nyí wọn ti ẹ̀tọ́ messenger ṣe ní àfi àwọn ọba wa ṣùgbọ́n ẹrú tó gbé agbára lọ́wọ́ á ṣàgbára lò problem ta ní nìyẹn now ṣé wàá rí ìwọ ọmọ Yorùbá rẹ mo bẹ̀ ẹ́ débẹ̀ kan bá Ẹ̀dọ̀ àti Ìfún ẹ sọ̀rọ̀ ṣé o fẹ́ ní ọjọ́ iwájú ṣé o fẹ́ ní future pẹ̀lú àwọn ọmọ tó bí tọrọ fún Yorùbá nation lẹ́ni bójá a máa jà láti gbá ni o àdẹ̀ níjà ẹ̀mí ọgbọ́n ìmọ̀ òye ọwọ́ Yorùbá ló pín sí connection gbogbo àgbáyé àwa la wà ń bẹ̀ kán lọ rúbọ gbogbo àyálù kókòrò lọ́nà agbára àwa la ní everything is in our kitty is our cover now gbogbo àwọn tí wọ́n sọ pé Tinubu lè débẹ̀ tó bá dọjọ́ iwájú kẹfọ́ ọ̀rẹ́ mi ní imú tó bá débẹ̀ o my name is Fatai Ìṣọ̀lá Ògúnríbidó ọjọ́ iwájú ẹ pè mí pé fẹ́ rí mi kẹfọ́ ọ̀rẹ́ mi ní imú ẹ jẹ́ ká kọ́ra wa jọ ń sìn kí ọjọ́ iwájú akọ́lẹ̀ tó nítorí pé the more time we are giving this people the more they are consolidating their power base the more they are penetrating to south the more they are finding strategies to clip us so the more tá a fún ọ láyè làá fúnra wa là ń dèmí ìṣàgbára àti gbogbo nǹkan tá a máa fi jà tá a máa fi ṣẹ́gun èní ni okùn kì í ṣọ̀la ẹ jẹ́ ká kóra wa pọ̀ gẹ́gẹ́ bí ìṣọ̀kan nílẹ̀ Yorùbá ká gba orílẹ̀-èdè wa ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ ká lè lẹ́kọ̀ọ́ náà lọ́kàn àbọ̀ bá ìdíyẹ. ok ẹ ṣe gan
ẹ ṣé gan Mr. Fatai, ẹ jẹ́ n padà sí prof ẹ ní Yorùbá ronú, Yorùbá sọra wọn di bọ́ọ̀lù káráyé gbá, tó bá gbá wọn sókè wá tún wá gbá wọn sísàlẹ̀, ẹ náà lẹ kọrin yẹn o, àwọn tí ọkàn wọ́n ti dàkọ ń ni. ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tó máa Alálàáfíà ń ọ̀fẹ́ fọwọ́ tì sẹ́yìn o. Bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni Wọ́n ti ń ṣe ọ̀gá a lọ́jọ́ tó ní ti pẹ́, wọ́n wá di ẹni ẹ̀yìn. Ọọ̀ni of Ifẹ̀, Ó yẹ kójú máa tì a wá ní ni. a ní Ọọ̀ni of Ifẹ̀ ìkejì òrìṣà. Kí ni Yorùbá lè ṣe? Torí nísìnyí a gbọ́ pé ní Nasarawa, gómìnà Nasarawa ó lọ bá pírẹsidẹ́ǹtì, ó ní pé Boko Haram ti débẹ̀, ó ti ń bọ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ó ti súnmọ́ South o. Kí ni ìmọ̀ràn tẹ́ máa gba àwọn ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ Boko Haram tó ń wọlé tó ń bọ̀ díẹ̀? Wọ́n ní ẹ̀ ń gbọ́ gìjìgìjì ẹ̀ ń bọ̀ ńlé o, ó ti fẹ́ẹ̀ dọ́dọ̀ wa o, kí lẹ máa sọ sí i? Prof, ẹ bá mi gbé yẹ̀wò. ẹ ṣeun olóòtú, Ọlọ́run tó fi kún làákàyè yín. A tún wù mí láti ti padà sí orí ọ̀rọ̀ tí mo kọ́ sọ wípé tí ògiri ò bá lanu, aláǹgá ò lè ráàyè wọ ògiri, tó túmọ̀ sí pé kí ni ọmọ Yorùbá wa ń láti ro inú. Nínú wa Boko Haram pọ̀ nínú àwa gan fúnra lára wa. Mo ní ẹ jẹ́ ká padà sí ká ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ẹ̀yin lẹ wà ní ìlú ọba yìí nílùú London, ẹ jọ̀ọ́ ṣé ẹ lè tọ́ka sẹ́nìkan tí ẹ lè fi ọ̀rọ̀ pamọ́ sí, kẹ́ẹ̀tẹ́ ẹ lè fi ọ̀rọ̀ pamọ́ sí ló lè jà láṣìírí nínú agboolé ni o. Ká tó wá ní ẹ fẹ́ gbé owó bàǹtàbàǹtà, ẹ fẹ́ fi ní ká bá yín ṣe nǹkan. Àbẹ́ yìí tí ẹ fún lówó kó bá yín ṣéǹjì páùnsì sí náírà tó gbowó tó ṣe ábrákàdáàbà fún yín, ṣérú ẹ̀ ní ká máa wí ni. Bọ̀ lóòní olóòní ń kọ́ irú wọn náà làwọn náà ń bọ́ sórí afẹ́fẹ́ tán ní igbá kan bàbá kan ò ṣe dáa, olóyè kan ò ṣe bákan, kinní kan làwọn nǹkan kan ní kòkò bàbá sásùn làwọn oníjìbìtì, àwọn olè, àwọn ọ̀lẹ. Boko Haram náà là ń pelé yìí, àbí ṣé n tó gbọ́mọ bà fọ́sùn ṣé à lè pè Boko Haram ni? Àbí àbẹ́ ń tó talẹ̀ kan fún èèyàn 10 sógúndogójì, kí ni ká ti pè é? Boko Haram náà ni. Ní ṣókí, kí n má dá wa lágara, ẹ jẹ́ á lọ pé ẹ̀dùn àtọ̀dọ̀fínú wa, ká ronú wa. Ọ̀rọ̀ yìí ti wọ́ ọjọ́ tó ti pẹ́ ni. Kí oníkálukú ká ṣe ìrẹ́pọ̀ lóòótọ́, káyé ṣe inúnibíni pọ̀, kò sí ìrẹ́pọ̀. Ibi tí ò bá sí ìrẹ́pọ̀ kò lè sí ìlọsíwájú, kì í ṣèpè. Ẹ dá mi lóhùn, ẹ jọ̀ọ́ ṣáàgbára wa gbọ́. Tá a bá fẹ́ ṣe oníbodè lónìí, ẹni tá a fẹ́ gbà ní kó máa ṣọ́ wa, ṣáà lè mú yàn látàgbò lé pé o ẹlẹ́bí mi, ọmọ ìyá mi, ìwọ ló máa bá wa ṣe ètò agbátẹrù kìíní. Ṣáà lè fọwọ́ sọ̀yẹ̀? À lè fọwọ́ sọ̀yẹ̀. Alákọ̀ọ́kọ́ àdára wa lójú, àgbára wa gbọ́, àfẹ́ra wa dénú. Èmi wọn bá ti fẹ́ ṣe o. A ń láti padà sí àwọn nǹkan kéékèèké tí mo tọ́ka sí. Bóyá tá a bá ṣe báyìí, ìyẹn ní ìbẹ̀rẹ̀, àwa rí kí lorúkọ ẹ̀. A ní àwọn ọ̀jọ̀gbọ́n Yorùbá lónìí tí wọ́n ń wò tó fọwọ́ lẹ́rán báyìí. Wọ́n á fi lẹ́tà pè wọ́n, ẹ gbariwo látẹnu wọn,
ẹ̀jẹ̀ tún bí wá ó sì jẹ́ pé gbogbo ibi tí àwọn ọmọ Yorùbá bá ti dárúkọ òkè lónìí olórí ìnánisì à ń gbọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà ààrẹ ọmọ Nàìjíríà wọ́n ti pèèyàn 5 sínú ẹ̀ ṣe igbákejì bàbá sásùn Adéyẹmí ọdẹ òmu ní kinní kan Ọ̀ṣun òpínlẹ̀ Ọ̀ṣun ni àwọn òbí ẹ̀ ti wá kékeré náà ti gbé lọ tán bá lọ Adéyẹmí ó bá dé Nàìjíríà a ní ogunlọ́gọ̀ Adéyẹmí ẹ̀yin èèyàn mi ẹ̀ ní gbà fún wọn ní jẹ́ ó gbérí nítorí ẹ̀tanú àti ìlara wọ́n ní ẹ má jẹ́ àfi ẹ̀tẹ́lẹ̀ ká máa lé làpálàpá amúkùn wọn lẹ́rù ẹ̀ wọ́ olókèlè ń wò ẹ̀ bóun wò sàlẹ̀ wò ọ̀rọ̀ Yorùbá lélẹ̀ ọ̀rọ̀ Yorùbá lẹ rí yìí o nítorí ń tá a fẹ́ jẹ yìí ó pọ̀ nu Yorùbá ajílẹ̀ ń tá a fẹ́ jẹ bàbá rélé ọ̀tọ̀ ní tá à ń sọ bàbá tún dèbò mí ọ̀tọ̀ ní tá à ń sọ àwọn adẹ̀lẹ́nu méjì àbí níbẹ̀ mi ó ti wí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ ẹ jẹ́ kó kálukú lọ wo bó ti ń ṣe àwọn èèyàn tọ́lọ́ ń kó tì ní agboolé tán bá lọ bèrè mí ní agboolé tèmi ẹ jọ kí náà fẹ́ sọ ń pa mi tán bá bọ́ sí agboolé olóòtú ṣé wọ́n lè fi owó ṣé lè jẹ́rìí olóòtú wa lágboolé ẹ dá mi lóhùn ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bí báyìí níwọ̀n ìgbà tí ò bá sí irú rẹ̀ pọ̀ téèyàn ò wẹ̀ kó yán kànkàn ní agboolé tán ti bí ó wá fẹ́ ṣolórí ẹjọ́ báwo ni ṣé yóò ṣeé ṣe ọ̀pọ̀lọpọ̀ wo ò lè jura wálẹ̀ gbogbo bá lè jẹ́ kó jẹ́ pé lóòótọ́ à ń jà fún òmìnira àwọn èèyàn wa ni ọ̀pọ̀lọpọ̀ ń jà fún ṣé ń gbádùn mi ẹ jẹ́ ká lọ wo àwọn bàbá wa bá ti ṣe ńgbà náà lọ́hùn-ún tán bá ń kọrin tó bá dé lógun kó lóòótọ́ wọ́n fi ra wọn jìn ṣé àwọn èèyàn wa tá a ní lọ́jọ́ tòní ṣé lè fi ra wọn jìn ṣé lóòótọ́ lè fi ra jìn ẹ jẹ́ abira wa tán bá lè fi ra wọn jìn ọba tó ṣẹ̀dá wa ẹni báyìí mò ń gbádùn yín olóòtú. ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín tó mú mọ̀ pé kí n tó gbé Mr. Fatai padà mo fẹ́ kẹ́ ẹ sọ ní bíntín mo mọ̀ pé ẹ wà ní ilẹ̀ Ọ̀ṣun ilẹ̀ Káàárọ̀-Oòjíire nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn dé bẹ́ẹ̀ ni olóòtú ẹ̀dẹ̀ sọ̀rọ̀ níbẹ̀ bẹ́ẹ̀ ni olóòtú ẹ̀dẹ̀ sọ̀rọ̀ níbẹ̀ tí wọ́n gbé ní orí tẹlifíṣọ̀n ní àgbáyé tí gbogbo à ń wò yìí bẹ́ẹ̀ ni olóòtú náà wàhálà wà o ní ilẹ̀ Oǹdó nísàwọn èèyàn ti dìde pé àwọn àníṣe àwọn tó ń dá wàhálà ẹ̀ tó wà nígbò wa wọ́n gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà ní ilẹ̀ Ọ̀yọ́ wàhálà wà bẹ́ẹ̀ kí ni solution sí wàhálà concern ta ní pẹ̀lú security báyìí bá a ṣe move towards 2023 kí lẹ́dẹ̀ rò kó máa ṣẹlẹ̀ ní 2023 from your own perspective bẹ́ẹ̀ ṣe ń wo bí gbogbo ẹ̀ ṣe ń play out kí n tó bring in Mr. Fatai. ní ẹṣẹ̀wọ̀n olóòtú ní ṣókí arákùnrin Akérédolú èèyàn takuntakun ni wọ́n ẹni tí a mọ̀ ni wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n jẹ́ ẹnìkan tábára wọn jìn fún àwọn èèyàn àwọn ará ìpínlẹ̀ wọn ará ìpínlẹ̀ Oǹdó àti ọmọ Nàìjíríà lọ́pọ̀lọpọ̀. mo pe èdè kan láìpẹ́ yìí mo ní tí ògiri ò bá lanu aláǹgbá ò lè wọbẹ̀ wọ́n láwọn bá wọn kan nu igbó wọ́n ti ń gbébẹ̀ tipẹ́tipẹ́ ẹ jọ̀ọ́ ta ló fún wọn ńlẹ̀ kí ni àṣejọpọ̀ àwọn tó fún wọn ńlẹ̀ tí a bá lè fọwọ́sowọ́pọ̀ bí mo ti sọ sẹ́ wọ́n ní àìnírẹ́pọ̀ ló mú kí wọ́n mọ́ mejò sánkún wọ́n ní kí èrè síwájú kọ́ká tẹ̀lé
àtàwọn bẹ́ẹ̀ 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 ká tẹ̀léra wọn kò sẹ́ni tí ò fojú de jo àbí gbọ́ngbà tí wọ́n gbà tí ò bá sí ìrẹ́pọ̀ tó jẹ́ pé kẹ́ni má ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà tó ń bá lọ́wọ́ wa ní báwo la ṣe fẹ́ ní ààbò báwo la ṣe fẹ́ ní ìlọsíwájú ẹ jẹ́ àṣẹ ẹ̀ ní ení ní èkejì ẹ̀ ní ọdún 2023 ṣé ẹ rí ẹni tí ó bá ṣe ìlú tí ó tùbà tí ó tùṣẹ àti onílé àtàlejò táàfin ní ààbò táàfin ní ìlọsíwájú ni kí ọlọ́run ọba elédùmarè tó ṣẹ̀dá gbogbo wa kó bá wa gbé débẹ̀ ṣé ń gbádùn mi a ní ọ̀jọ̀gbọ́n lóríṣiríṣiríṣi kò dènà kó tàn jọ́jọ̀gbọ́n níwọ̀n àgbà tó ń tàn bá ní lóòótọ́ tó ní ìfẹ́ orílẹ̀-èdè wa nínú kọ́lọ̀ ń bá wa gbé wọn débẹ̀ gbogbo ẹni tí ò bá jẹ́ kọ́lọ̀ ń ṣe ní ìrọ̀rùn ní ìtẹ́mi rí ni àti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ògùn àti Oǹdó àti gbogbo ohun tó ń pè ní orílẹ̀ Nàìjíríà pátá kí Ọlọ́run bá wa dáwọ́ eléyìí dúró wọ́n ní èèyàn ló ń bẹ nídìí orò tó rò ń ké oye wọ́n lélẹ́gùn tó ń jó lórí omi onílù ẹ̀ wà ń sàlẹ̀ mo tún fẹ́ sọ lẹ́ẹ̀kan sí i tálá tó gìrì ò bá lanú lẹ̀ aláǹgbọ́ ò má lè wọ ọbẹ̀ àbí sẹ́ńtì ò mọ bí ẹ ti pinlẹ̀ nǹkan ó lè mọ ibi tó ń fẹ́ bọ́ sínú ilé àwọn kan ló ṣílẹ̀kùnlẹ̀ jọ àwọn ẹni ǹbá ní kẹ́ ẹ jẹ́ ká ṣe ìwádìí ká bẹ̀bẹ̀ kì í ṣe Fúlàní o ṣe ń gbádùn mi o ìtòlẹ́ ọ̀kúngbò bá yí wọjà tó bá wọjà àwọn èèyàn mọ̀ pé àjòjì wọjà ará ilé náà ni o ńgbà mo fẹ́ sọ lẹ́ẹ̀kan mo ní bàbá wa Káṣímáwò ọmọ Abíọ́lá Gàmbàrí kọ́ ló ní òjò débẹ̀ Yorùbá ni àbí ẹ̀gbọ́n tí mo ń sọ sẹ́ Yorùbá ni Yorùbá wa náà ni àmà tí ì rí nǹkan kan ṣe sí yẹn wọ́n mà tún ti gbé sẹ́gbẹ̀ẹ́ mọ̀ ni níbo là ń lọ láti bí ní ìsìn báyìí tó lóyìnbó ń pè ní what is the way forward àbí àní ní closure lórí eléyìí ẹ dá mi lóhùn ní ṣókí. Professor ẹ ti sọ̀rọ̀ sílẹ̀. ẹjọ́ lóòótọ́ ẹjọ́ lóòtú. ok ẹ jẹ́ kí n sáré gbé Mr. Fatai wọlé ká tó parí ètò kí n dẹ̀ wá gbé yín wọlé kẹ́yìn náà sọ Mr. Fatai bá ṣe ń parí àti fẹ́ parí nísìnyí mo fẹ́ fún yín ní 2 minutes. Professor mọ̀ sọ̀rọ̀ wọ́n ní pé ẹ wo Abíọ́lá bó ṣe kú wọ́n ní Yorùbá ló wà ń di ẹ̀ Yorùbá wọ́n ní ẹ wo bí Bọ́lá Ìgè náà ṣe lọ wọ́n ní Yorùbá náà ni wọ́n ní ẹ wo Bọ́lá Ìgè ẹ wo Délé Gíwá wọ́n ní Yorùbá náà ló mọ̀ wá ń di ẹ̀ so kí ni. ẹjọ́ olóòtú ọmọ ni mo ẹjọ́ olóòtú mo fẹ́ bẹ̀ yín ẹ fún mi ní ìṣẹ́jú kan ṣókí á láwọn olóṣèlú ní ẹjọ́ bàbá wa Fẹlá Aníkúlápò Kútì lọ́jọ́ náà lọ́hùn-ún tí wọ́n ní ká lọ gba Kàlàkútà Fúlàní ní ọ̀gá ọlọ́pàá ọjọ́ náà lọ́hùn-ún tí àwọn ààrẹ ọjọ́ náà lọ́hùn-ún tí wọ́n ní kó lọ ṣe kí ni kán lọ gbé wá kán lọ sọná sílé bàbá lọ́jọ́ náà lọ́hùn-ún Fúlàní máa kọ ó ní kò sí ó ní olóhùn ò rẹ́ṣẹ̀ tá lákùnrin iṣẹ́ olóhùn ó kọ̀ ó forí kọ́ olóhùn ò ṣe ọ̀gá ọlọ́pàá níjọ́ náà lọ́hùn àwa mọ ìtàn yìí ẹ dá mi lóhùn ṣé ẹbẹ́ náà ọ̀rọ̀ bàbá ń sọ yóò bá ní kán gbébọn ni àbàbá ní kán yọdà bàbá ní kìlú dàrú bàbá ò ní kìlú dàrú lọ́jọ́ náà lọ́hùn kí ló wá ṣẹlẹ̀ ìyá bàbá wọ́n máa ju bàbá láti wọ́n máa jù ẹ́ látòrí wíńdò wọ́n máa rán ìyá lọ́rùn ọ̀run àrèmábọ̀ bàbá náà kọ́ àtìpá àtìkúùkù
ta ló ṣẹ̀ ta ni bàbá òun ṣẹ̀ Yorùbá ti ṣẹ̀ tó pọ̀ lọ́pọ̀ Yorùbá ti ṣẹ̀ sẹ́lẹ̀dá Yorùbá ronú ẹ jẹ́ n tún kọnu lẹ́ẹ̀kan bàbá Ògúndé sọ pé Yorùbá Yorùbá tara wọn nítorí owó kòkòrò tí ń jẹ ẹ̀fọ́ Yorùbá inú Yorùbá náà ló ń gbé o kì í ṣe Fúlàní o kì í ṣe Gàmbàrí o kì í ṣe Yánmírí o kì í ṣe àwọn tó ń pè ní Àjòkúta mámùmí Yorùbá náà ni o ẹ ṣeun olóòtú. Ọ̀dà ẹ jẹ́ kí n gbé Mr. Fatai ẹni 2 minutes ọ̀yá ẹ dálẹ̀ tó dáa máa parí nísìnyí ní next 2 minutes ẹ bá ti sọ̀rọ̀ tán máa gbé professor wọlé láti fún wa ní the last comment. Ẹ ṣé gan ni olóòtú ó ṣe àwọn àlàyé kan tẹ́tẹ́lẹ̀ wípé ṣe rí gbogbo ìletò pátápátá ọmọ àlè wà ń bẹ̀ láàárín ìlú ọmọ àlè wà ń bẹ̀ láàárín ìdílé ọmọ àlè wà ń bẹ̀ so ṣe rí mi ìfẹ́ ká confuse issues sọ̀rọ̀ mi yé yín nítorí wípé lọ́wọ́lọ́wọ́ ń sìn ìtẹ̀síwájú là ń fẹ́ tẹ́nìkan bá sọ pé election kan ń bọ̀ ní year 2023 ó ń tanra ẹ̀ jẹ ni nothing can ever change the current situation that we are nítorí pé àwọn tó wà níjọba yìí kàkà kí wọ́n má jẹ́ ìsìn wọn bí ṣe àwàdànù torí wọn ò ní fẹ́ kí ẹnìkan tó máa wá bọ́ sí government kó bọ́ síbẹ̀ tán kó wá lóun fẹ́ lọ probe Nàìjíríà wá láti yíyà kan títí di wákàtí ọ̀wọ̀ ẹ̀ ara wọn náà máa lo àlùpàídà láti débẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ ń sìn ìtẹ̀síwájú là ń fẹ́ àfẹ́ padà sẹ́yìn mọ́ Yorùbá nation must emerge lóòótọ́ àwa ni ọ̀tá ara wa ṣùgbọ́n ọ̀tá ara wa tá a jẹ́ kì í ṣe nítorí pé tẹ́ bá wo ilẹ̀ Yorùbá lọ sókè lọ sísàlẹ̀ yé ni pé ọmọlúàbí ni wà náà ṣé bí àwa làwọn abroad yìí táǹtú ogun abroad ṣe yìí ṣé bí Nàìjíríà láti jáde wá àbí Nàìjíríà kan náà ti bí wọn náà àbí Yorùbá kan náà bí wá sí ni àbí ọ̀pọ̀lọpọ̀ wa kì í ṣe free education ilẹ̀ Yorùbá la fi kẹ́kọ̀ọ́ ṣé bí àwọn kan ní wọ́n kọ́ra wọn between 79 and 1993 tí gbogbo àgbáyé dẹ̀ rí nǹkan tó ṣe dáadáa ṣùgbọ́n tí ìyà bá ti pọ̀ jù ó máa jẹ́ kí ẹni kó jẹ oúnjẹ ọ̀tá ẹni àwọn ọba yìí bóyá ọ̀dọ́ fi wọ́n sí ó sọ wọ́n di aláìní bí ìgbà tó bá ń tọrọ jẹ ni àwọn ìlú ló ń bọ́ pọ̀lọpọ̀ àwọn ọba so tí àwọn tó ń fi ìyà jẹ wá láti ilẹ̀ wá tán sọ lẹ̀ wá di ilẹ̀ aṣálẹ̀ pé káàtà ní nǹkan kan láti jẹ láti mú ìtọ́sọ bá wa dẹrú ẹ̀ tí ò bá jẹ́ àdán fi jẹ wá látẹ̀yìn wá ni àwọn ọba wa náà wọn kì í ṣe ní àbùkù ṣùgbọ́n tí ìyà bá jẹni ní àjẹjù ó máa jẹ́ kẹ́ni kó jẹ oúnjẹ ọ̀tá ẹni ni ọba tí ò rí 200,000 naira gbà ní oṣù tó dẹ̀ ní àwọn olórí tó fẹ́ tọ́jú tó dẹ̀ ní àwọn subordinates nílùú tó fẹ́ tọ́jú táwọn tó ní màálù tẹ́lẹ̀ ara àwọn tó jẹ́jọba wa náà ní àwọn màálù yìí tọ́wá ní kó fún ní màálù mẹ́wàá tó máa tà ní about maybe 300,000 naira each nítorí tó náà bá wo nǹkan tó máa jáde nínú oúnjẹ yẹn nínú àgbà ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan dókítà wípé professor wípé amúkùn wọn lẹ́rù ẹ̀wọ́ ó ní rárá ó ní ìsàlẹ̀ òkèlè ń wọ ẹ̀wò sàlẹ̀ nítorí ìyà tó ti ń jẹ wá látẹ̀yìn wá ló jẹ́ ká di ìdàkudà tá a dà lẹ́ni wọn bí wa ní ọmọ tí ò ní wà wọn dẹ̀ bí wa ní ọ̀dàlẹ̀ ṣùgbọ́n tá a bá gbogbo ìlú kò sí ìlú tí ọ̀dàlẹ̀ ò sí àwọn ọ̀dàlẹ̀ wa ní àwọn tó jẹ́ predators wa àwọn tó wà nídìí pé kó bàjẹ́ fúnlẹ̀ Yorùbá àwọn ọ̀dàlẹ̀ wa náà fà mọ́ra ó ní gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ kì í ṣe gbogbo ọmọ káàárọ̀ oòjíire náà ló jẹ́yàn búburú ẹ jẹ́ ká mọ̀ ìyẹn dájú nítorí pé ìlú òyìnbó tá a wà tí ìlú wa bá rọgbọ gbogbo apápátá ìwà tá a wò nílùú òyìnbó tá a ń gbìyànjú láti máa tẹ̀lé òfin tá a dẹ̀ ń gbìyànjú láti ẹ wo gbogbo wa nà ọ́ ẹ wo bá ṣe wà nílùú òyìnbó yìí nà ọ́ ìyà tó ń jẹ wá nílùú òyìnbó ó ju ti Nàìjíríà lọ nítorí ẹrú ni wá second citizens ni wá nílùú yìí
ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn ìyá wa bàbá wa àbúrò wa ẹ̀gbọ́n wa ará ilé ará oko wọ́n sì oúnjẹ wa lọ́kàn àwa náà là ń ṣe wà láàánú àwọn nǹkan díẹ̀díẹ̀ táǹtà ìfiránṣẹ́ sí wọn sílé tírẹ̀tì bó ṣe bí wa láti lè wá nìyẹn táwa wà Nàìjíríà náà ìwà kan náà táwa àwùjọ náà ni pé láti máa tọ́jú ẹbí àti ará ṣùgbọ́n wọ́n ní pé tí wọ́n bá jọ ẹjọ́ ọmọ ẹni tó bá jọ ẹlòmíì kò sí ní èèyàn kan gbọ́n tara ẹ̀ ná ìyẹn nìkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni aṣèwádìí ìmọ̀tara ẹ̀ nìkan nílẹ̀ Yorùbá nítorí pé ìyà yẹn ti pọ̀jù fún wa wọn bí wa bẹ́ẹ̀ o Professor Mufọlọ́nbẹ̀ yìí àwọn kan náà ti wà tán wà láàrin tán wá lọ àwọn ọmọ àlè sí àwọn ọmọlúàbí nígbà tá a bẹ̀rẹ̀ tó mo ṣàlàyé wípé láti ìgbà tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ 79 to 83 nìkan láti ní gọ́ọ̀mẹ̀ntì tó dá gbẹ̀yìn láti 84 yẹn tó rí pé ìtẹ̀síwájú àti lọ́síwájú tilẹ̀ Yorùbá ní òun náà ṣe tẹ́kọ̀ọ́ gọ́ọ̀mẹ̀ntì pé wọn ò fẹ́ àwọn ikọ́ kò kí ń ṣe Nàìjíríà ní gbogbo mọ̀fìyẹ́ ti ń wá mọ̀fìyẹ́ ń wá láti àwọn ọ̀dọ́ àwọn ìbò tán ti ń wo ilẹ̀ Yorùbá bó ṣe ń lọ ni wọn ò fẹ́ ká ní tẹ̀síwájú ẹ má bínú ó ṣe rí nìyẹn o torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ń wo ètò yìí mi ìfẹ́ ká máa mislead wọn wípé kò sí òpin nílẹ̀ Yorùbá tàbí kó gbó ilẹ̀ Yorùbá pápátá lájọ́ máa lè tàbí láàlá kò rí bẹ́ẹ̀ rárá láti ìgbà tí gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀ after 83 àwọn ọmọ àlè ni àwọn Fúlàní yìí ń fà mọ́ra láti máa lò sí àwọn ọmọ onílé ibi tí wọ́n dẹ̀ ti mú agbára tán gbélé ọmọ àlè lọ́wọ́ tọ́kọ̀ security tí owó ribiribi tí òmò pọ̀ ń lè rí tí ayẹyẹ tán gbélé lọ́wọ́ orúkọ àwọn ẹlọ́ máa jáde síta gẹ́gẹ́ bí àwọn olórí wa àwọn olórí gangan dẹ̀rẹ́ ìyà ń jẹ wọ́n wà lábẹ́lẹ̀ wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ bàṣubàṣu wọ́n pa business wọn run wọ́n fìyà jẹ wọ́n so gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ṣe wá penetrate wa yìí sí wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ wọ́n ti lo iná as weapon of mass destruction against wa wọ́n ti sọ ilẹ̀ wa di aṣálẹ̀ àwọn ọmọ wọn ò ríṣẹ́ wọ́n ti mú Oòduà Agro company wọ́n ti destroy it all these things are the foreign powers and the Hausa Fulani manipulation and implementations we should not forget about that àárín wa kọ́ láti ń destroy ilẹ̀ Yorùbá òkè ló ti wá ṣùgbọ́n àwọn àlè wa àwọn náà ń gbàbọ̀dì nǹkan tó fa nìyẹn tíjà Yorùbá bá dìde ní ọjọ́ òní mo fẹ́ sọ fún gbogbo àwọn tán lulẹ̀ ní wọn tó messenger ní ààfin àwọn ọba wa ṣùgbọ́n àwọn tán tó messenger ní ààfin àwọn ọba yìí àwọn ní àwọn ọ̀tá wa gbé agbára yìí lọ́wọ́ tán fi ń tẹ̀ wá báṣubàṣu tọ̀jà kálẹ̀ nu ọ̀rọ̀ wọ́n dẹ̀ kó ìbọn tiwọn láti máa fi threaten wa nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn gbogbo ìwọ ọmọ káàárọ̀ oòjíire tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ mo fi Ọlọ́run bẹ̀ẹ́ sọ fún ilé sọ fún oko wípé tí ilẹ̀ Yorùbá bá dìde gẹ́gẹ́ bí a nation lónìí àwa la máa gba dúdú ní ọwọ́ ìyá ní gbogbo àgbáyé nítorí pé àwa ni ògo adúláwọ̀ ẹ lọ ka history Ilé Ifẹ̀ ibẹ̀ ní ilẹ̀ ti fẹ̀ ibẹ̀ ní Olúwa dá gẹ́gẹ́ bí ìṣẹ̀ǹdáyé mo tún gbọ́ nínú ìtàn wípé kódà ọ̀dọ̀ wa ní Jerusalem wà àwọn àlùpàyídà náà yí ká gbogbo ẹ̀ padà fún wa nígbà tí ojú ò tí là tó báyìí ẹ jẹ́ ká ronú ká mọ̀ wípé ìrètí ń bẹ fún wa gbogbo àwọn ọmọ wa tó ń lọ sí iléèwé tó wá di ẹrú lè ní gbogbo wọn láì máa lo expertise wọn láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ gbogbo àwa táwa lábúrò la fẹ́ padà wálé gbogbo tá a ti wọn lábúrò la fẹ́ wá fi gbé ilẹ̀ Yorùbá lárugẹ tí ilẹ̀ Yorùbá nígbà bá dìde lónìí as a nation láàrin ọdún 5 tí economy ilẹ̀ Yorùbá bá ju ti Britain lọ I'm assuring you are not really in tune with contemporary Yorùbá nation Olúwa dá wa ọmọlúàbí ni wa àwọn bàbá wa tó yẹ kó jẹ́ olórí fún wa wọ́n sọ wọ́n di ẹdun arinlẹ̀ kalẹ̀ wọn ò jẹ́ kọ́rọ́ oúnjẹ wọn ò jẹ́ kọ́rọ́ mímu wọ́n frustrate wọn ara nǹkan tó sún àwọn bàbá wa dé ìgbàkúgbà tó ń gbà nìyẹn nítorí pé kò ń ṣẹ̀bi wọ́n ti sọ wọ́n mọ̀ọ́mọ̀ fi ìyà yẹn jẹ wá láti ilẹ̀ wa amúkún ẹrù ẹwọ́ ìsàlẹ̀ ló ti wá since 1960 nígbà tí ogun parí pàápàá àwọn foreigners tó ń jẹ́ ọ̀tá wa yìí àwọn Faransé àwọn Bìrìtìkó yìí àwọn fúnra wọn ti sọ fún àwọn Fúlàní wípé wo tí ẹ bá gẹ̀ẹ́tì ìdá wọn tó lágbára nínú àwọn pípò yìí àwọn ló máa jẹ́ lórí yín o àdẹ̀fẹ́ kó díkán débẹ̀ nínú àwọn Ṣítù Àlàó wọ́n mọ̀ program ikú ẹ̀ nínú àwọn head of the Air Force ìgbà yẹn tó ní kó lọ fly plane tán já plane ẹ̀ tó kú gbogbo àwọn tó jẹ́ bí olórí nílẹ̀ Yorùbá wọ́n frustrate wọn ọ̀pọ̀lọpọ̀ ṣe bí ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí gbogbo àwọn míì tó yẹ kó sá lọ nígbà tó rí àtúnfi jẹ àwọn Yorùbá nígbà tó gun parí tán torí wọn ò fẹ́ káwọn Yorùbá kan débẹ̀ bàbá kan ṣe bí Ìgbò ni ó ṣàlàyé kan nígbà tó I think on the event of the 60th anniversary 50th anniversary of Nigeria 50th anniversary of Nigeria independence ó bẹ̀gì broadcast kan
wípé láti ilẹ̀ wa ni wọ́n ti ń sọ wípé wọ́n gbọ́dọ̀ make sure kan wọ́n ti ń destroy Yorùbá bọ̀ láti gba ogun náà ti ń destroy torí ara wọn ni general ni bọ̀bọ̀ yìí Igbo ni ó ní they have been destroying Yorùbá nation for a very long time nítorí pé gbogbo lórí wọn náà ń destroy ní army Ọbásanjọ́ tán fà mọ́ra ó sì jẹ́ pé òun nìkan náà fà mọ́ra ó rule during the because òun nìkan náà rí pé ó lè má dà wọ́n nítorí pé ó bá wọn jẹ ó bá wọn mu wọ́n dẹ̀jọ́ jagun ni ẹnìkan dẹ̀ bèrè lẹ́ẹ̀kan wípé àwọn ni. Okay, Prof, Mr. ẹ jẹ́ kí n bring Prof wọlé torí a máa parí in the next 2 minutes. Prof, in 1 minute, sir, ẹ kọ fún wa ní lasting comment yín fún àwọn tó ń wò wá, encouragement fún àwọn ọmọ ẹgbẹ́ ọmọ káàárọ̀ oòjíire nípa bá a ṣe máa move forward as bá a ṣe move approach in 2023. Ẹ kọ fún wa ní comment ní ṣókí kàdé parí program. Ẹ ṣé gan. Ẹ ṣeun olóòtú, ní mo tún kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní tilé toko àti ẹ̀yìn odi. Ìmọ̀ràn tí èmi fẹ́ gbà wá ní pé kí ni ẹ jẹ́ kí a lọ mọ ọmọ ẹni tí àwa ń ṣe. A rí i kà, a gbọ́ pé kò sí tí wọ́n ń pè ní ìdánilẹ́kọ̀ọ́ lórí abínibí tí tán ń pè ní history mọ́. Tí èèyàn ò bá mọ ìtàn àbí tí èèyàn bá wọ́n ní Yorùbá pòwe Yorùbá pọ̀ wọ́n ní pé tọmọ ò bá mọ̀ tàn a máa mà àrọ́bá bàbá àtàn ni. Ìdí ni pé tí mo fi nígbà láti wo ìtàn ní pé kí ni tí èèyàn ò bá mọ ìpìlẹ̀ bí nǹkan ti wà àti ní ìtẹ̀síwájú yóò ṣe díẹ̀ yóò lọ́ra. A ń láti lọ mọ ìtàn wa, ìyẹn ká ṣèyẹn ní ení. Èkejì, a ń láti fi ìfẹ́ hàn lóòótọ́ tí ò ní jẹ́ pé ìfẹ́ owó nìkan pé wọ́n máa ń dáṣà nígbà náà lọ́hùn-ún. Wọ́n ní bámbám láyó àwọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan tí a bá mú yẹn kó nú ìròrí wa ipe gbogbo tá a fẹ́ ṣe yìí a fẹ́ ṣe láti tò ìlú ni tí ìbá ṣe pé láti jẹ ìlú. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run a rí ìtẹ̀síwájú. Bó eléyìí báyìí a ò tí ì rí. Ká tó padà lẹ́ẹ̀kan sí ká padà sí gbogbo ìdílé kọ̀ọ̀kan. Tá bá kúrò ńbẹ̀ ká bọ́ sí ìletò, tá bá kúrò ńbẹ̀ ká wá bọ́ sí ìpínlẹ̀. Bẹ́ẹ̀ bí ó ti tàn nìyí. Kò tí ì pẹ́ jù láti wá àtúnṣe náà ní pé kí ni à ń fẹ́ àfọwọ́sowọ́pọ̀ ìrẹ́pọ̀ tó dájú tí ò mú èké lọ́wọ́. Nípa èyí a ó rí ìtẹ̀síwájú ọmọ Yorùbá wa. Kò jẹ́ bó ti jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín ọ̀gbẹ́ni Fatai. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Fatai Ogunribido àti Professor Ali Alao tí wọ́n join wa ní orí program Yorùbá yìí. Fún àwọn tó ń wò wá, ilé first program tó yẹ kó security conversation tí a ṣe Yorùbá láti lè rí bá àti ara wa láti lè sọ̀rọ̀ nípa the Yorùbá people and bí a ṣe máa move forward in 2023 and beyond. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pàtàkì méjèèjì tí mo ní òní. Bí a ṣe máa ṣe náà rèé ní Saturday next week. Tá máa ṣe tá máa bẹ̀rẹ̀ ní 12 noon ní UK time, 1 PM ní Nigerian time. Èdè Yorùbá nìkan náà ni a máa ṣe. So mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó join mi, àwọn guest mi, Mr. Fatai Ogunribido àti Professor Ali Alao. Ní wákàtí ọ̀wẹ́ la máa sọ pé ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ̀yin tí ẹ join wa, ẹ̀yin tẹ́ ń like, tẹ́ ń share,
ẹ wo bá parí program yìí sì máa wà online, ẹ bá wa share sí gbogbo àwọn tó wà nílé, àwọn tó wà lóko, kẹ bá wọn sọ fún wọn pé Mr. Fatai o àti Professor Ali o wọ́n sọ̀rọ̀ jinlẹ̀, wọ́n fọ̀rọ̀ wá ọ̀rọ̀ àbára sọ ilẹ̀ Yorùbá, wọ́n àìdí ẹ̀ rárá, wọ́n sọ bó ṣe rí ni. And reason tó fi sọ bẹ́ẹ̀ náà ni pé torí pé Yorùbá need láti ronú, wọ́n need láti come together so that as ẹyọ kan a lè move forward. So tá a bá ṣe bẹ́ẹ̀, àwa la máa wà lẹ́yìn o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gangan. Tí ẹ bá fẹ́ wá more information àwa African Security Forum, ẹ máa rí bí ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ ní orí screen yín tó ń sọ fún yín pa bẹ́ẹ̀ ṣe lè bá wa sọ̀rọ̀. Pé ẹ bá fẹ́ join wa náà, ẹ lè send wa ní message, ẹ ṣe lè send wa message náà wà níbẹ̀. Ẹ máa like share. Ó di next week Saturday, ẹ sì lè join wa ní 8 p.m. lálẹ́ nígbà tá a máa sọ̀rọ̀ nípa coronavirus àti gbogbo wàhálà yẹn ní èdè òyìnbó. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún bẹ́ẹ̀ ṣe dúró tì wá, Ọlọ́run á dẹ̀ dúró ti ilé àtọ̀nà yín. Ní wákàtí ọ̀wọ̀ yìí a máa fi program yìí sílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Fatai, mo dúpẹ́ lọ́wọ́ Professor Ali. A dúpẹ́ gan, ẹ ṣé gan o. Ẹ ṣé gan ni, ẹ bá gbé